And a very good morning, good afternoon, good evening from wherever you're watching the broadcast. And welcome to Sunday, the 21st of November, 2021. It's coming up to 18 minutes past 10 a.m. Adúpẹ́ lọ́wọ́ ìyá wa Janet Adékọ́lá fún àǹfààní tí wọ́n ṣe fún wa lórí ìntí àṣẹ̀gbọ́tán. Like I always say, we all have different skills. Skills tèmi ó yàtọ̀ sí títí ẹ, but we must use every skills to campaign to make sure that the next generation do not go through what we are going through. So, fún àǹfààní tí ẹ bá ń wo ètò yìí, ẹ bá wa lọ sórí YouTube page wọn. Ẹ pín orin yẹn nítorí pé tá bá ń sọ pé a fẹ́ gba Yorùbá nation. Campaign kò gbọdọ̀ dúró, campaign kò gbọdọ̀ nísinmi, kò gbọdọ̀ jókòó. Òun ni àkọlé ètò ti àárọ̀ yìí tí a máa fi bára wa sọ̀rọ̀, tí a fi máa sọ pé we are going to launch again another campaign from New Year on this platform, KOIKIMEDIA. We will run a rigorous campaign on the ground back home. We will do everything as we were doing in the last 2 years to make sure that, especially fún àwọn tó wà nílé, wọ́n ní wọ́n gbọ́, we want to see if we can also use our new strategy to go into different places láti gbé ètò Yorùbá nation. But ààrẹ náà lẹ gbọ́ yìí, àràbà ní kò gbọ́dọ̀, òun ni ẹ ti gbọ́ tán lẹ́ẹ̀kan. Àràbà ò gbọ́dọ̀ fọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń béèrè pé kí nìdí gan tí olóyè Chief Sunday Igboho ṣì wà ní Benin Republic. Mo láǹfààní àti wà nínú meeting àwọn Global Directorate lánàá. Adúpẹ́ lọ́wọ́ wọn. Adẹ̀gbọ́hùn bàbá wa Fálọlá
I'm going to talk about it because at Monisi ni pé gbogbo justice system Benin Republic is not going to work. Nítorí pé it looks also like it's been compromised by the president of Benin Republic. A sọ nínú ẹ̀ fáǹfààní ẹ̀yin tí láǹfààní àti wà nínú meeting yẹn lánàá. It's not a meeting that was broadcast, but again, it shows now that ìdí tí wọ́n ṣe mú bàbá sí Benin Republic òun ni pé President Talon òun ló ń gbẹ́sẹ̀ lé bàbá tó wà ní Benin Republic. So lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ ìyá wa Janet àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ̀ ń fi oríṣiríṣi orin àsíá lọ́tún lósì. But from January, we want to launch a new campaign. And that campaign will go straight to every part of Yoruba land. And that campaign will be launched. But before we launch that campaign, there's no way we're going to do that without the support of every single one of us. Without the support of every single one of us. So that we have just almost 365 days from January next year to deliver the message, just as Great Britain were doing when they wanted to leave EU. They were doing a rigorous campaign. They were campaigning on a daily basis, not just the campaign, social media. We're talking about the campaign that would also have to go through with the posters, with the everything that you can think of when it comes to campaign materials. That must start from January. But one thing is, without the support of every single one of us, we can sit here and do our own little bit. We can sit here and continue to have conversation online. But without the real campaign on the ground, it will be very, very difficult. And everybody knows that. Gbogbo ilẹ̀ tí láǹfààní àti gbọ́ ohun bàbá, Professor Banji Akintoye. We will stream that properly because I was in the middle of another transmission. That was why we couldn't stream it. But the platform will stream it later on this afternoon. But I'm sure everybody saw or listened to it yesterday. I think there's a particular audio that was cropped out. We will play that audio for us to listen to. But ìgbésẹ̀ wo ni wọ́n fẹ́ gbé as we are now countdown to 2023. So KOIKIMEDIA on our platform again will launch a new campaign for the new year towards the actualization, the self-determination of Yoruba nation. It's going to be a rigorous campaign. We already have the team that are ready to work tirelessly from next year. Volunteers. Àwọn volunteers tó ti prepare pé àwọn máa jáde láti bá wa ṣe gbogbo afẹ́lẹ̀ poster ni afẹ́ṣe kìíní kan ni níbikíbi kódà títí dé government house á lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Gbogbo yín náà lẹ ti rí Tinubu rice ton bag àbí bẹ́ẹ̀ kọ́ àtẹ̀wà àwọ̀ lẹ́wà tá fẹ́ pín but a fẹ́ jáde pẹ̀lú poster pẹ̀lú campaign materials oríṣiríṣi campaign materials but we will just say campaign materials. Ọlọ́gbọ́n ló lè yé ọmọ yìí ọlọ́gbọ́n òun ló máa yé. If you think I'm going to come here and then you're going to pick anything, you're wasting your time. So just as we have been told from around the world, according to United Nations chapter, we have the right láti lọ campaign. Ẹ jẹ́ ká jáde ká lọ campaign nígbà yẹn. Ẹ jẹ́ ká lọ campaign fún Yorùbá nation. Àsìkò yẹn ti tó báyìí. Nítorí pé we have been talking and talking. Now let's go out now and do the campaign. And that is what KOIKIMEDIA will be doing. But if you think I'm going to come here and say the way you want it, you are wasting your time. But àwọn tó yé
àwọn onímọ̀ wọ́n ti mọ ibi tá à ń lọ nísìn. Ẹ jẹ́ ká lọ campaign nísìn, òun la need fún ní báyìí. We need that campaign. A dẹ̀ ti láwọn tó jẹ́ volunteers wọ́n ní Koiki àwọn ready láti bá yín ṣe campaign yẹn ní gbogbo bí tẹ́ bá fẹ́. Ẹ̀yẹn ṣe fún wa ní materials, àwa ready láti lọ ṣe campaign. Materials nísìn làwọn need. Ẹ fún wa ní materials, a fẹ́ lọ campaign. I speak to them and they are ready. It doesn't matter how small, how big, how massive. That campaign will hit the ground from January. Happy Sunday to everyone that have joined. I have seen Tinubu boss to think campaign. Àwa náà fẹ́ bẹ̀rẹ̀ campaign láti January from KOIKIMEDIA. We want to launch that campaign from January. Àwọn gbogbo yín náà ṣàlẹ̀ rí tán lẹ báàgì mọ́ ẹ̀wà àbí gbogbo yóò rí. You want me to play the video? I'm sure you've seen it, even if I don't play it. Kò sẹ́ni tó máa náà wọ̀n tí rí. Ẹ jẹ́ káwọn máa jẹ̀wà, ẹ jẹ́ káwọn náà gbé campaign tiwa náà jáde nísìn. Mo sọ fún yín pé ìjọ táwọn bá ti bẹ̀rẹ̀ campaign tiwọn, àwa náà bẹ̀rẹ̀ campaign. Tó bá wá sọ pé àní lè lẹ pósítà, nígbà yẹn la máa wá mọ̀ pé wọ́n ò fẹ́ jẹ́ ká lọ nìyẹn. Because àwọn ní right, the same right tán níyẹn làwa náà ní right láti jẹ́ káwọn aráalé mọ̀ pé kò ń ṣe political party nìkan ló wà níta nísìnyí o. Aláwọn kan náà tó wà níta tó ń pera wọn ní self-determination. Wọ́n fẹ́ kúrò nínú Nàìjíríà. It's not a crime. It's not a crime according to African Union, according to United Nations, according to the world. It is not a crime. Even Scotland now wọ́n fẹ́ kúrò lábẹ́ Great Britain. So it's not a crime. So kí la wá ń sọ? But that campaign cannot be done without everybody involved. There will be a committee that will be in charge. That committee that will be in charge, and only ló look into, okay, I fẹ́ ṣe nǹkan báyìí, ibi báyìí la máa ra poster lọ, ibi báyìí la máa ní kó lọ rí flag mọ́. A máa bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo yẹn. Kára campaign ta fẹ́ ṣe ní from January nìyẹn. Sticker a máa lẹ̀. Àwọn ní rice ta fẹ́ fún wọn, àwọn lẹ́wà ta fẹ́ fún wọn. But we want to take that campaign and the message to the people. But it's going to involve myself, you, and everybody on our platform. That for those that want to support the platform for that purpose. My job and my role will be to raise the fund, but the committee will be the one to disburse the payment. But ẹni tó bá lọ́gbọ́n amọ̀bí tá à ń bọ̀rọ̀ lọ. Tọ́ba náà ní campaign táwọn fẹ́ ṣe, àwa náà ní campaign tá fẹ́ ṣe. We have the same right. Báwọn ṣe ní right lórí APC, lórí PDP, àwa náà ní right. Àtijọ́ wá wọnú ṣòkòtò kan náà báyìí nísìn. So it's now 3 people ló fẹ́ campaign as we are moving into that 2023 general election. Àwa mẹ́ta la fẹ́ campaign. I don't know about revolution now, èmi ò mọ̀ nípa tiwọn. But lórí self-determination àti political party APC, PDP, àwa mẹ́ta la fẹ́ lọ ṣe campaign báyìí. Àwọn kan náà fẹ́ dúró sí Nàìjíríà, àwọn kan náà wọ̀ dúró sí Nàìjíríà. So gbogbo wa fẹ́ lọ ṣe campaign, peaceful campaign. The time has now arrived for that campaign. Whatever you can donate, material-wise, oh yes. Monetary-wise, oh yes. Pé à ní nídòwó yẹn fìyàn sílẹ̀. Ilé gangan ló máa ń bí wọn nínú ẹja fi wọ̀nyí. So let me repeat it again. KOIKIMEDIA, today, 21st of November 2021, is launching a campaign trail.
for the agenda actualization to make our people know that Yoruba nation that we are all clamoring for, that is allowed under the constitution of the international law, that is allowed under the United Nations chapter. KOIKIMEDIA has launched that today. Campaign trail is not a crime. But the campaign trail, ó ti bẹ̀rẹ̀ báyìí. And that donation is not going to go in Naira. Because we know what the government does when you put money in the Naira account. They want to hold on to it. So that àwọn á ní owó lọ́wọ́ táwọn fẹ́ fi issue ẹ̀wà tí wọ́n ń ṣe lọ́wọ́ ní North fún Tinubu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ umbrella tó máa ṣe fáwọn náà àwọn PDP àti so many things àti souvenir táwọn náà ń ṣe lọ́wọ́lọ́wọ́. But táwa bá ní a fẹ́ ṣe the same thing, they will lock that account àní wá ní owó tá a fẹ́ fi ṣe campaign. Àní ní owó yẹn tá a fẹ́ fi ṣe campaign. So if you're going to donate, it's not going to be in Naira. Because we cannot know what the federal government of Nigeria can do when people put the money in the Naira and eventually we don't have access to it. And that means it derails the campaign trail. It's a campaign trail. Peaceful campaign trail. The politicians have the millions of Naira to spend for 2023. Can we compete with them with the same campaign trail, closer, if not more than them? That journey I've started today. The awareness will continue, but the full ground campaign also now must kickstart in January, because one in January is unlikely Tinubu declare for 2023. So our non fail declare Latin January for campaign trail. Ele lo man bí wọn nínú ẹja tó gbọ́ lẹ́ẹ̀kan sí. Who wants to be involved in this? Who wants to be part of this now? Once again, a very good morning and welcome. I'll share the YouTube link of that music with us. Ẹ bá wa lọ sórí page sister wa yẹn. Ká lọ appreciate wọn. Ká lọ dúpẹ́ lọ́wọ́ wọn. For somebody to put that together is part of the campaign trail. Everybody has different ways to campaign. Lára kan ni ẹ ti gbọ́ yẹn, ìyá wa Janet Arabani. Ǹjẹ́ àwa náà lè ṣe campaign tó máa lọ sí gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire? Oh yes, we can do it. But how do we run that campaign? Campaign will be done in every way that we can think of. Gbogbo tá bá lè ronú sí pátápátá. Let me just show you this. For those of you that might be asking, is it necessary? When UK was leaving EU, they run a massive campaign that runs into different parts of the world and also here in UK to tell those tí decide bóyá wọ́n sì fẹ́ dúró sí UK
àbí bí wọ́n sì fẹ́ dúró sí EU tó ń pè ní European Union or wọ́n fẹ́ leave European Union kó lè gba control border wọn padà. That is the campaign táwọn náà fẹ́ gbé jáde from January. We must run that campaign so that àwọn èèyàn wa lè mọ̀. But before we go into that, let us hear the voice of our Professor Banji Akintoye. He spoke. Bàbá ti dàgbà, àgbà ti dé, kọ́lọ̀ túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí bàbá, kálàáfíà wà lára bàbá dáadáa. I don't even expect him to be visible for more than 2-3 minutes. Tí Queen bá jáde nísìn. So bàbá ń jókòó sínú Zoom 30 minutes yẹn, nídìí gbogbo yẹn mọ́ nísìn. Ẹ fi ṣẹlẹ̀ fáwa tó kù, àwa tẹ́gungun wá sì lé kókókókó bí ọ̀tá. And let's give him all the support. Bàbá kọ́ ló máa jáde lọ ṣe campaign. But Koiki láwọn tó fẹ́ jáde láti lọ ṣe campaign yẹn on behalf of Bàbá. I will continue to play our own role from the media perspective as a platform. But are you also willing to support towards that mission? That is the question now. So that we can start preparing the ground between now and December. So that by January, ẹ máa rí gbogbo bó bá ṣe ń lẹ̀ mọ́ ibìkan, àwọn náà máa lẹ̀ mọ́ ibìkan. So that the visibility will be there. It's all about the conscious mind. Wọ́n ọgbọ́n yẹn kò ní dàbí mọ́. Nígbà tó bá dé Ọjọ́ta, torí Yorùbá Nation poster tó lọ rẹpẹtẹ, wọ́n á máa bèèrè pé kí ni ṣé ó ti dé ni? Just the same way APC, PDP will start to run their campaign. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo èyí tí ẹ ti darapọ̀ mọ́ wa.
Ohun Baba Akintoye, ohun lẹ gbọ́ yẹn. I'm sure a lot of you must have started to digest everything said yesterday. He spoke very well, just as we expect him to do. Our loyalty, our support for him remains unshaken, regardless of whatever those that believe that they have to pull him down. We are not going to be part of that. He's 86, for crying loud. He's 86 years old. Kí la ti fẹ́ ju pé kí Yorùbá dá dúró, ká nísinmi, ká lálàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ one of my brother, bí ẹ̀gbọ́n mi kan tó pè mí láàárọ̀ yìí. It was very, very encouraging. They are watching behind the scene and they know that we are on the right path. Everybody might not agree for a total disintegration of Nigeria, but we ask the question, ẹ tún láǹfààní àti dá sí láàárọ̀ yìí, ẹ fún wa ní 3 reasons why we should keep Nigeria. 3 good reasons. You can comment for those of you that support One Nigeria, or you can call the phone line. Àwọn tó support One Nigeria ni kò ń ṣe ẹ̀yin tẹ́ ẹ support. You can call at any time. Pé èmi support One Nigeria Koiki. I disagree with you because these are the 3 reasons. Tí mò ń wò, maybe we are better when we are in big numbers. Okay? We have bad leaders. Tàbá clear àwọn bad leaders yẹn, irú èmi àti ìwọ, àwa wà nínú ẹ̀. I don't know. You can call. You can join by Skype, OLAYOMI KOIKI. So nobody is going to be able to pull anybody down, especially Professor Banji Akintoye, regardless of whatever anybody is saying. We will not give them the room to pull him down. We might disagree with them on some areas. If on Allah count, that's an area that I disagree with them. It's taking too long. And that is why we will have to launch our own accounts for campaign right on KOIKIMEDIA, so that we can be able to execute what we want to do. If not, can I go to them, Ilano, and say, àwọn wa kan wà, ẹ fún wa ní campaign material. Can they give it to me? No, they can't, because they haven't got the access or the fund for it as well. So if not, we are all just going round and round. Can I go to Global Directorate and say, láàárọ̀ ìnísìn, ẹ fún mi ní campaign material? Aláwọn ọmọ tó need it. Can I go to any of these groups? So we will run our own campaign on KOIKIMEDIA from January. For those that wants to support, you don't have to. It's not compulsory. But if you believe that you want us to run it as a media platform that has been running this platform for campaign towards the actualization of Yoruba nation, then you would then have to support. It's not a must. But that campaign starts from today. Start from today. Okay, I'm not sure whether somebody was trying to join us by Skype. I just saw somebody hands. Now, let's see. Okay, Eli Pipada. I won't mention the name. That's if you, I'd like to add you on the Skype. So let's see if we can bring this person in. OLAYOMI KOIKI is the Skype ID.
should you want to join by Skype. Okay, that person. Okay, do I need to accept the person first? Okay, let's try it again. That person is probably not ready, so let's not allow that to waste our time. And you know, láǹfààní to join by Skype is OLAYOMI KOIKI. So, like I said, we need to run a rigorous campaign for the remaining days left. If not, we might end up seeing more people going to vote in 2023 when their own campaign has already hit the ground. How many days left before 2023? I'm going to show you now according to our time clock on our website, www.koikimedia.com. 446 days, 13 hours, 13 minutes, 19 seconds. Days to kù nìyẹn before 2023. So what role are we all going to play so that we do the needful? Ṣé America là ń dúró dè ni? Ṣé United Nations la tún dúró dè nísìnyí láti wá fún wa ní campaign material? Who is going to help us to take the message to the people? So from today, we want to launch a campaign trail starting from January. But we need to start putting the materials together now. The posters, the stickers, if it's possible, the billboard. Whatever we can use that will be visibility to the conscious mind of àwọn tó wà nínú ọjà, àwọn tó wà ní motor park. You might be asking that ǹjẹ́ ṣá máa allow kó ṣeé ṣe, because we are always ready to also look into the fault. But should we make an attempt where 10 out of 20 people will be able to see the message, and then they can go back and ask more questions, and we have triggered the minds? Or we do it without saying, oh, ṣé máa jẹ́ kán lẹ̀ mọ́ àwọn mọ́tò tó wà ní Mushin nítorí pé àwọn MC Olúọmọ ló ní gbogbo bẹ̀, àwọn ló ní NURT, àwọn ló ní kẹ̀kẹ́ márúwá. We know all that. But can we trigger the minds of those that want to believe in us to those that do not want to believe in us? Or should we just sit back and continue to say Yoruba Nation now on the line on social media and we leave it like that? That is fine. We can continue to sit down here for 6, 7, 8 hours and talk about Yoruba Nation, Yoruba Nation, Yoruba Nation. But if we don't take the campaign material to where they will have to see it one way or the other, even if it's there for 24 hours, even if it's there for 1 minute, it will trigger. Hey, imagine Lagos has 20 million people. So even if we put a poster anywhere in Lagos, I can guarantee that 1,000 people will see it, and out of that 1,000, 100 of them will start talking about it with the remaining 900. Or should we just sit back and say we want Yoruba Nation, and then the days are now counting on us? The days are counting on us. Mine will be to raise the fund. Another committee within those of us that are listening, that we've known both here and back home in America, in Canada, will be part of the committee to disburse. Mine is to raise the fund for that project.
I will not have access to the fund myself. Mine will be to raise that fund. But Utiba ti sọ pé I need the material buy. That material must be available. That will be the purpose. Not the one that we will not have access to it. Tama bèrè pa need the materials. But ọlọ́gbọ́n lóye. Nínú Zoom, ó láwọn nǹkan tí gbogbo yín máa ń sọ. A lè má lè sọ online. But we all know what we need. Everybody must need missing. Everybody. I need the campaign materials. But do we have the fund? That was exactly what Mayegun was saying yesterday about the program Mayegun. He was talking about something different, but if you go and watch the program, you will understand where I'm coming from. Or should we just continue to sit here and say, we want Yoruba nation? That is fine. But ṣé ní Òfìkì, nílùú Òfìkì, ǹjẹ́ wọ́n mọ Yoruba nation? Ǹjẹ́ a ti gbé banner? Ǹjẹ́ a ti gbé sticker? Ǹjẹ́ a ti lọ dábò wọn níbẹ̀? Gbogbo kó jẹ́ local government office wọn, ká lè mọ gbogbo offices yẹ láti ta sínú ilé. You might think people are not ready to do it. People are ready to do it. They have been doing it already. But they haven't got enough materials to push it. A lot of people are ask those questions. How do we get the necessary materials? Oh, yes. How were we getting the materials? When we were running, the campaign from January when I was in Nigeria, people were, coming. We were giving them materials. One day, Titide Badagry. Titide, even Port Harcourt. Titide Le Hausa. And Mobita send materials, Lord. But it was not enough. People think it was enough. It's not enough. Materials tagba tiko to gbogbo Oyo State. We are talking about in the millions of posters to be rolled out. Millions of posters, millions of stickers. Okay, the wash out Yoruba nation, ati agree, but asha the poster láti gbogbo Lagos Ibadan expressway. Desale, you think people are not ready to do so? They are ready. Give us those materials. This was what I was shouting for last year. Until we started rolling it out in January, but for so many reasons, which I'm sure some of you know. But now, the days are becoming numbered. Gbogbo ilẹ̀ ti rí campaign trail Tinubu, whether it's him or some of his associates, ṣebí associate lẹ́yìn náà jẹ́ káwa náà nísìn, ẹ jẹ́ káwa náà roll tiwa náà out. Ìjọ tó bá ti ń ṣe convention tiwọn, àwa náà máa ṣe tiwa. Ọlọ́pàá tó fẹ́ wá dàrú nígbà yẹn, àwa jẹ́ kọ́lọ́pàá yẹn mọ̀ pé ṣé àlẹ́tọ̀ ni wá mọ̀ tó máa ṣẹlẹ̀ nígbà yẹn. Ó máa ṣì di crisis, but ẹ jẹ́ ká push campaign yẹn jáde. Pé kò ní di crisis yẹn fi yẹn sílẹ̀. Ibi tó ti máa di crisis, òun là ń wọnú ẹ̀ lọ báyìí nísìn. From next year, Nigeria will go into a lot of crisis because àwa mẹ́ta la fẹ́ jáde, APC fẹ́ jáde, PDP fẹ́ jáde, Yoruba self-determination on a free campaign náà fẹ́ jáde. Kọ́lọ́pàá wá sọ fún wa nígbà yẹn pé a lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí àwọn APC àti PDP tó ń ṣe campaign. Ibi tẹ́mi ń dúró dè nìyẹn. So ọlọ́pàá kó wá sọ fún wa pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o lórí ilẹ̀ wa o àwọn ò lẹ́tọ̀ọ́ but PDP we saw the APC vehicle. Mayegun used the video yesterday. I haven't got access to that video. I will have shown you where they were rolling with their vehicle. Ọlọ́pàá wà níwájú wọn. Àbí bẹ́ẹ̀ kọ́? That's fine. Ẹ jẹ́ káwa náà roll tiwa jáde. From next year, the politicians are prepared. They will roll out massive. They have the money. Can anybody call me that Ilana, Global Directorate, gbogbo àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan, ǹjẹ́ wọ́n ti ní materials tó wà nílẹ̀, tó store sínú warehouse, tí wọ́n lè sọ pé Koiki, ìwọ ṣe sùúrù. Sọ bí tí o fẹ́ jẹ́ ká send ẹ̀ lọ, àbí àwọn tá a bá ní kó wá collected, níbi tá a máa tọ́jú ẹ̀ pamọ́ sí, because it's also going to be covered. Àbí àwọn tó ń pè covert. Ibi tó ti máa roll it out, you don't have to know about it. Tí wọ́n ní pé kó máa bá wa roll it out in their millions. We need that now. If not, time is not on our side. Bàbá Akíntóyè ò lè ṣe yẹn. Ìtí bàbá lè ṣe náà ni ká gbóhùn bàbá, kí bàbá fún wa ní encouragement, káwa wá máa push ẹ̀.
kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ sí activate. If not, a kàn máa ṣe Zoom meeting ní election ń bọ̀, election ti súnmọ́, ìjáwá náà ti ní materials nílẹ̀. Kò dẹ̀ ń ṣe gbogbo materials náà la fẹ́ sọ lórí bíbà àbí bẹ́ẹ̀ kan ẹ̀hẹ́n. Torí ẹlòmíì nísìn ó ń jókòó ó ń rò pé a máa sọ àwọn materials mi. No, materials la fẹ́ ṣe poster campaign. And if you don't know, let me just show you. I've been able to pick up some. This was what government cost 100 million on the 31st of October for ad campaign. Nígbà tó fẹ́ kúrò nínú EU. Ìjà wa ti ná 100 million. Ìjà ní 100 million báyìí nísìn. Can we come out with 100 million as Yoruba people for campaign for Yoruba nation? This was what the UK government was spending during the EU exit. 100 million pounds láti fi sọ fún over 70 million people in Great Britain to leave EU or to stay. Whether you want to be part of EU or you don't want to be part of it. Eventually, everybody was campaigning pro and against. Àwọn kan náà wọ́n fẹ́ lọ, àwọn kan náà wọ́n fẹ́ lọ. Best of Britain launch pro-EU ad campaign. Tá bá ní owó tó tówó, àwọn tó wà ní UK ní bíbáyìí, á fún wọn ní owó, wọ́n bá wa ṣe advert lórí rédíò. Tí ti Nàìjíríà ò bá bá wa ṣe, ti bíbáyìí bá wa ṣe. Tí ti bíbáyìí ò bá bá wa ṣe ni, á sanwó fún wọn ní Ghana, wọ́n bá wa ṣe advert lórí rédíò níbi táwọn ọmọ Yorùbá wà. We will do all kinds, but we can't do any dark shit. Tá bá lówó, a kàn ṣeré ni. Ǹjẹ́ gbogbo àwọn ẹgbẹ́ yìí lè sọ pé àwọn ti ready láti roll out campaign in the next 400 àbí ó dìgbà tó bá súnmọ́ la máa tó máa ṣe campaign? Ṣé ó dìgbà tó bá súnmọ́ because ọjọ́ tó kù lélẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀. These are the days left for election 2023 and that election that we are saying we don't want it to hold. A ní láti dúró de NINAS. Ẹ jẹ́ kí NINAS máa ṣe tiẹ̀ lọ. A ní láti dúró de ìlànà nísìn. Àwa ń sọ nísìn lórí KOIKIMEDIA pé a fẹ́ launch campaign jáde láti January in the millions of materials. Kò ń ṣe material kékeré là ń sọ nísìn. We are talking about millions of materials. Millions of materials will be needed. I'm talking about millions of it. Bàbá fẹ́ ṣe poster yẹn láti máa lọ bí 3 million. Bàbá fẹ́ ṣe flag yẹn máa ti lọ in the millions. Kò ń ṣe flag àwa ń ṣe Yorùbá nation àwa jáde kò tẹ̀ sí flag àrí flag tó ń wave lókè. Àwọn kan ní okay we disagree with the kind of flag that you are using. Okay, let's leave the flag nígbà yẹn. Tẹ́ bá disagree pẹ̀lú ẹ̀. But let's roll out the message to the people. Àwọn ọ̀nà ẹ̀wà àti gúgúrú àti ẹ̀pà tá fífún anybody but we are ready to campaign. Ìyá wa tó ṣe lè nísìn ara campaign material kan làwọn ṣe ìgbà wo ló ṣe I don't know but this is part of a campaign material. So this is all part of what we need to launch in January. But how many people are now ready to support the vision? Or should we just continue to come online? Yoruba Nation, Kashok Joko, Kepe, Kedasi, and that's it. Let's watch this. I do not own the copyright to it. UK, the UK has received billions of pounds worth of investment since they joined the European Union, with almost 20 billion pounds invested in 2016. Even Dominic Cummings, the Prime Minister controversial anti-EU aid, is the co-owner of a family farm which has received over 235,000 pounds in EU subsidy. EU money subsidy in the UK. That was why some people do not want to leave EU because they were getting support from EU. Even our foreigner, because we were taking Britain to the European Court of Law. Because they are not part of EU. So and most cases like that have always been on those that wanted to have their status regularized here in UK. And to buy your Timon 1 month Timon saw. Fanfa now to the UK. 1 month Timon saw. So what they need to do is tí wọ́n bá dájọ́ fún wọn pé wọ́n fún anyway, wà wá ṣẹ̀ tí wá lọ sí European Court pé ẹ bá wa wo ẹjọ́ yìí náà. Ẹ bá wa tún ẹjọ́ yìí wò nítorí pé ìlú yìí tí mo fẹ́ gbé ìlú tí mo ti ń bọ̀
one of the more rich nǹkan tó cook sínú story fún wọn. And most time, a lot of people have won their case using the European Union court. Tẹ́ bá rò pé campaign ò ní jáde lọ́dọ̀ àwọn politician ní next year pẹ̀lú gbogbo táwọn ń sọ yìí, kò sí tó kàn, kò máa sí tó kàn wọ́n. They will roll out a massive campaign to knock us off, to tell people in Nigeria that àwa la fẹ́ dógun sílẹ̀, àwa la fẹ́ jẹ́ kán ní peace of mind. That's what they're going to do. Somebody, I love this one, said, our campaign slogan, we don't have beans and gari, but we have good life for you and your generation. Thank you very much, Maggie. So let me pin that. We will use different message. Àkọlédè wa ní ti Yorùbá. So wọ́n gbọ́ Yorùbá, wọ́n gbọ́ English yẹn kò ní sí níbẹ̀. Darapọ̀ mọ́ Yorùbá nation. Wá ra ayé gbé, wá ra ayé gbé fún wa, fún ìran ẹ. Wá ra ayé gbé fún ìran ẹ. Thank you very much, my brother. You fixed too. It's been a while. The info is that Texas State in the US is now talking about secede from United States of America. Àwọn èèyàn púpọ̀ mọ̀ yẹn. Àwọn èèyàn rò pé Yorùbá nation nìkan ló ń sọ pé àfẹ́lẹ́. But what the politicians will do is they will want to convince them that Abiodun will want to tell people in Ogun State to continue to vote them in while his previous governor that was gbogbo àlàyé la ṣe lánàá. Mákindé Ọ̀yọ́ State a máa sọ fún yín pé ẹ má dá àwọn Yorùbá nation lóhùn ṣebí nǹkan tó sọ ní ẹgbàá tó interview ẹ lórí ọlọ Chief Sunday Igboho. Ẹ fi pé irú àwọn yẹn ní wọn nídùn tó bá pa Chief Sunday Igboho. He will be so happy. Let's hear from this. This is where we stand, on our own land. Our towns and cities, Our rivers and streets, our shops, our social. our specials. We stand here with pride. We shout, this here. This year is mine. We can stand in the places we've built through our lives. Generations enduring, knowing every inch close by. We stand in our fields. We stand by the sea. We with our people with you. and with me. We stand both feet planted to weather a storm. We stand here supported and never alone. Across Britain, And our communities, Europe stands with us. These are people that wanted to be part of European Union. And you know what message here. And now ṣe ń ṣe campaign tí àwọn kan náà ṣe campaign against it to say no. No sound there, store. I want to refresh. You are the only one that is saying no sound. I hope everybody is hearing me. Because somebody just said no sound. And we don't want to be speaking without no sound. So again, tẹ́ bá lọ wo so many campaigns that took place. Britain stronger in Europe. Àwọn kan ní no, we are not stronger. Let us come out of UK. Let us come out of EU. There was so many campaigns. Different campaigns were going different places. But which side are we going to be on? Are we also going to campaign? Or are we just going to continue to say, okay, after Yoruba nation, lóòótọ́. EU exit. Get ready for BRICS exit campaign. There were so many campaigns. Run into millions of pounds. Thank you very much. People say the sound is good. System. So, should we run a campaign or should we just sit back? Let's come here.
The government says it has paused its campaign, urging the public and the businesses to get ready for BRICS exit on 31st of October. It comes after the Prime Minister Boris Johnson accepted the EU's offer to extend the BRICS exit deadline to January 31st. The BRICS exit advertising blitzer across social media, billboard, TV is reported to have cost over £100 million. Are we going to do the same thing, or are we just going to sit back? But Koiki Media is not going to sit back. Because if not, gbogbo wàhálà tá à ń ṣe, àti tí Bàbá Akíntóyè ń ṣe, àti tí gbogbo yín jọ ń ṣe, àtèmi, we'll just be here when the politicians care less whether, we do what we need to do or not. So it is entirely up to us to do the needful. We must roll out. But if we're going to roll out, what do we roll out with? Kí la fẹ́ fi roll out tá bá fẹ́ ṣe campaign? Kí la fẹ́ fi roll out tá bá fẹ́ sọ fáwọn èèyàn wa pé Yoruba on the march again, one people, one language, one culture. We know statistics that millions of our people are not online. There's no doubt about that. Àwọn tó ti gbọ́ nísìn, they are ready to volunteer to take it to the bottom, to the ground. But how do we get the message to them? We've seen their own campaign. There was even another video. Ẹni ẹ̀ ń ta milk bí aláàrin ọjà. Swagger. Méjì 100 naira. They've started using the slogan to sell their market. Abẹ́rẹ́ video yẹn, woman tó ń ta milk bí aláàrin ọjà ní ẹ̀yìn ibi stem láàrin Èkó ń bẹ̀ or somewhere, I don't know which of the market. Bí ọṣẹ ìjà ọjà yẹn fún ni, àwọn milk tó wà ní pálí. Méjì 100 naira, Swagger 23. Méjì 100 naira, Swagger 23. And you think àwọn èèyàn ra milk wọ́n dẹ̀ ń gbọ́ message wọ́n gbọ́ Swagger, but wọ́n lè máa understand Swagger tó ń sọ yẹn, but bóun ṣe ń sọ Swagger yẹn lọ, they are getting the message. Campaign slogan, jẹ́ kó mọ̀. From Ogun State to Lagos State to Osun State to Ekiti State to Kwara State to Kogi State to Ondo State, Koiki Media wants to launch their own campaign trail. Starting from today. Who is going to support that? Who's going to be part of the project? It's a project. We're on a countdown to 2023, whether you like it or not. Whether we like it or not. This is one out of so many talent out there. So many talent. Abi Andro de Davido. I was even thinking that Davido, as much as I thought about it this morning.
Probably maybe it's about a stunt in preparedness for 2023. If it contest Function State. He might have it in a good mind. But could there be another hidden agenda behind it? I don't know. Ṣé tí uncle Davido bá jáde nísìnyí tóun fi contest ní Ọ̀ṣun State as a governor, ìjà àwọn èèyàn ní jáde láti fi dìbò with the miraculous donation that Davido put out there? I don't know. Think about it. Ǹjẹ́ tí uncle Davido bá jáde ní Ọ̀ṣun State pé òun fẹ́ ṣe gómìnà Ọ̀ṣun State after all the donation Davido is giving back to the Nigerian orphanage homes and all that the government should have done in the first place, that the government of Nigeria should have put in place by supporting every one of them in their little ways. And then the little come from different people would also top it up. For more than 6 years, Buhari government did not even take care of the orphanage home. All of a sudden, Davido birthday, 200 million, another 50 million, and now the money is going to the orphanage home. So if anybody that Davido support for 2023, what do you think is going to happen? Ǹjẹ́ tí Davido bá support any of the political party in 2023 with everything that has happened around him in the last couple of days, what do you think is going to happen? He's a giver according to millions of people. So we will support him because he believes in the mission of his uncle. At least we know that his uncle wants to be a governor of Osun State under PDP. I don't know. We have to think about all these. It's part of the campaign. Don't say we should leave him. Tebanika file, then that's fine. But if that's a campaign stunt, who knows? We are living in a world where we must question, everything. People question even what we are doing as well. So why can't we? Okay? Stop to give him publicity here. It's not about giving him publicity. He already has a publicity. He's well known around the globe. But I'm questioning what has happened lately. Osun State election. I don't know when it's coming up. But we know that in every Yoruba land, Swagger 2023 is already in the move. In Jegugbawo, different groups can come out and say, we have materials available. If you need that materials, we can give it to you. How are they organized and distributed? I don't know. For 4 months till Sunday Adeyemo Igboho. Let's come on him now. 4 months has now passed. Yesterday, that is pending in Benin Republic. But it will 4 months till Chief Sunday Adeyemo Igboho Sha. Ìmọ́lẹ̀ Yorùbá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Benin Republic. Ṣé bá ṣe máa fi àràbà sílẹ̀ nìyẹn ní Kútọ́nù tí gbogbo wa máa sùn tá máa jí tá máa sùn tá máa jí tá máa sùn tá máa jí? It's coming to the end of the year. November náà má ti ń lọ báyìí. 4 months Chief Sunday Igboho is spending in Benin Republic. I'll tell you a little bit from what I heard from the lawyer Falola during a meeting that took place yesterday
with the Global Directorate, and so many people were in there as well. But I'll give you a bit of what happened in that very constructive meeting yesterday. Last year, and we have all sat down and do nothing. Do you think that we ever get justice for those that were killed at the Lekki toll gate, Igboho, and every other part of Yoruba land and across Nigeria? So many Nigerians were killed last year. Hundreds of them are still in Kirikiri prison and all over different parts of Nigeria just because they were demanding police brutality. Ǹjẹ́ à ń kí, ǹjẹ́ à ń yìn, ó ti pé oṣù mẹ́rin. Àwọn kan á pè ní bàámi, àwọn kan á pè ní olóyè, àwọn kan á pè ní chief, àwọn kan á pè ní CSI. 4 months he has now spent in Benin Republic. Do you know why he's still there? Ǹjẹ́ a mọ ìdí tí Chief Sunday Adéyẹmọ ìmọ́lẹ̀ Yorùbá, ǹjẹ́ gbogbo yín mọ̀ ìdí tó sì fi wà nínú Benin Republic? According to Falola, the lawyer, ó ti lọ́wọ́ President Talon nínú. President Talon of Benin Republic, according to the lawyer, is the only one that can let go, free Chief Sunday Igboho. So if anybody is thinking about any court case in Benin Republic, it's got nothing to do with the court case anymore. Court case, rather, it's got nothing to do with it anymore. So Taban Pay, Koiki Kilon Shele, Amonton Shele, the lawyer Temi Feti Bolano is telling us now that every reason why Chief Sunday Igboho is still being held in Benin Republic is because the president is the only one now that can allow him to go. Ẹnìkan tó lè free Chief Sunday Igboho nínú Benin Republic lọ́wọ́lọ́wọ́ lẹ́ni òun ni President Talon. It's got nothing to do with the court anymore. Ó ti kúrò lọ́wọ́ adájọ́, ó ti kúrò lọ́wọ́ judge, ó ti kúrò lọ́wọ́ wọn. So ìbéèrè tí mo wá ń bi gbogbo èèyàn ọmọ káàárọ̀ òjíire tẹ́ ń gbọ́ mi lénìí 21st of November 2021 ni pé kí ni ìgbésẹ̀ tá a wá fẹ́ gbé nísìn? Kí ni ìgbésẹ̀ wo la fẹ́ gbé so that it can be released out of the custody of Benin Republic and he can continue with his journey out of the country? Àwọn kan ní is there for his own protection. Okay. Àwọn kan ní is there because àmúwọ́ Ọlọ́run ní bí ìrìn àjò yẹn ṣe máa rí nìyẹn. We don't disagree. Àwọn kan ní ó kù díẹ̀ ó fẹ́ tó jáde. It's just a matter of time. Araba ni o, araba ni. Ṣé bí gbogbo wa ṣe máa jókòó ká máa sùn ká máa jí around Chief Sunday Adéyẹmọ Igboho? Or there's another plan that some of us don't know, that some people are putting together, but the person holding Chief Sunday Igboho right now, as of today, is the president of Benin Republic. Ìjà tó bá jà tó ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn ẹ̀ tí Fúlàní ń pa wọ́n lọ́tùn lósì,
òun mà ló di pé ó hà nínú àhámọ́ for 4 months. If he has not got involved, he would have just continued his way of life as he was doing with his associates, with his friends. Ẹ bá má jẹ́ kẹ́nìkan trust èèyàn kan, ẹ bá má ṣe kinní kan. But the question now is, he's now spent 4 months right there inside Benin Republic, and the only person holding him there is got nothing to do with the justice system. Forget about the justice system. Forget about justice system. Ẹni tó ń di Chief Sunday Igboho mú lọ́wọ́lọ́wọ́ nísìnyí, òun ni President Patrick Talon of Benin Republic. Ṣé bí a ṣe máa wò ní tí olóyè Chief Sunday Igboho tó máa wà nínú Benin Republic, àbá fẹ́ kó ṣe Christmas níbẹ̀ ni, ṣáfẹ́ jẹ́ kó ṣe New Year níbẹ̀ ni, kí la máa ṣe báyìí ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire níbi tọ́rọ̀ dé báyìí? What next? What should we do? You can call +4475 940 500979, and we need a no, we need a constructive information idea of what next. That is what we need now. Buhari ṣe kíní kan yẹn, tí Buhari bá ṣe yẹn kọ́ ló kàn wá mọ́ nísìn. We are now talking about Chief Sunday Igboho. +4475 940 500979. Why am I getting that sound? Why is the sound not clear enough? Let's go back again. Digital marketer, FRUAD by OLAYOMI. Okay, I'm not sure why I'm getting that crack sound. Okay, I'm not sure what is happening with my sound. There's a lot of crack coming there, so I'm just going to leave that for now. Igboho Òòṣà. Àwọn kan náà wọ́n fẹ́ like Òòṣà tá à ń pè yẹn pé ká máa pè ní ìmọ́lẹ̀ Yorùbá. Àwọn kan ní CSI. Àwọn kan ní Bàámi. Is now spending 4 months Are we all just going to be sitting down, debating around it with the millions of Yorubas around the world? Ká ti sọ pé àwọn kan agree pẹ̀lú ẹ̀, which definitely we know. Not everybody agrees with him. But àwa tá agree pẹ̀lú Chief Sunday Igboho, what is the next thing to do? Kí ni ìgbésẹ̀ tá máa tún gbé? Àbí bí gbogbo okay, my line is not even on yet. I didn't realize that it was off. I do so sometimes. Tàbá ṣojú òpó nísìn, you just hear people say different things. Adé demokula ń bẹ, ó tún di jọ́ kejì. Àbẹ̀ká tún lọ sí show program ẹlòmíì. The federal government is happy. Igboho is in Benin Republic, Nnamdi Kanu is in the custody of the DSS, Omoyele Sowore is in Abuja, Lady K and
Oladele has been charged for terrorism. Tabariro are not Benisi. They will charge us for terrorism. Abibeko. And we have terrorists now already collecting tax in the northern part of the country. November 27th, which is this coming Saturday, Manchester Rally is coming up. Manchester Rally, Omawaye. Manchester Rally is coming up 27th of November. Are you going to be involved? Are you going to be there? Also on the 26th, okay, we have a caller that is coming through. Okay, line here drop. Let's try it again. Hello. Hello. Carol. Are you on now? We're on at the moment. Yes. Yeah, that's the program. How does happen me get to you? I was the word. The line was not on then. Yeah. Okay. Can I say something? Go ahead. It's well said. Regarding our chief, something must be done because it's like that. It's been so prolonging for so long. People said that the problem is from Buhari. That Buhari is the one that said that President Talon should not release him. But now that we have that, it's not from President Talon. It's not from Buhari again. So it's from this president. I think we need to put more pressure onto this particular President Talon to be able to release by the protests. Okay. If we have to continue going to the embassy again to repeat the same thing that we did all over, not only in London, all over like the American, like others, I think that will be the best thing. We need to put more pressure so that they don't just leave that man there indefinite. Okay. All right. Very great idea. Eshegoni Yawa. And Eshegoni Mommy. Thanks very much, Grandma. I will also be telling you that Yawa Tokwe. Ọ̀pọ̀lọpọ̀ yín might not understand the kind of work that everybody is doing. I think with Koiki bá ti wà lórí ètò. Àwọn mọ́mì tó pè lẹ́ẹ̀kan yẹn, these were part of where they were yesterday, right in front of number 10 Downing Street, in the cold weather, campaigning for the release of Chief Sunday Igboho. Hello. Hello. Good afternoon. Ekason. Yeah. Mo fẹ́ dá sí ètò ni sir. I'm going. Go ahead. I'm going. Okay, I should go. Because nígbà tí mo wo live Zoom meeting ní àná, mo ti pé wọ́n béèrè ìbéèrè nípa pé bí Chief Sunday Igboho ṣe wà ní ibẹ̀ yẹn. Pé bàbá dẹ̀ dáhùn pé wọ́n ṣe meeting lórí ẹ̀, pé wọn ò dákẹ́, pé débi pé lọ́ọ̀yà gbọ́sẹ̀ ti kọ lẹ́tà kan sí bí lọ́ọ̀yà bí nǹkan kan bí judges tó wà ní lórí case nìyẹn. Èmi gbọ́ létí lọ́ọ̀yà sọ ni pé President Talon ló wà nídìí ọ̀rọ̀ nísìn. Ọkọ̀ lẹ́tà sí kan kò sí lọ́wọ́ judge, kò sí lọ́wọ́ any court case kankan mọ́. President Talon ìdèmí gbọ́ létí lọ́ọ̀yà lánàá nìyẹn. Nígbà tó ń ṣe meeting lórí global direct and àwọn tó wà nínú meeting yẹn can testify to it bí àwọn tó tèmi gbọ́ yẹn bí ó yàtọ̀ bí a kì í tún lọ ṣe hearing test because mo ti ṣe tojú mo ti ṣe blood test bí a ti etí ló kù nísìn. Ìtèmí gbọ́ ni pé the reason why he's still there now is because President Talon is the only person that have the say to enable his release out of Benin Republic. Protest yẹn náà bí protest la kó máa ṣe bẹ́ẹ̀ because ẹnẹ́lẹ́nu kò lè máa jẹyà nítorí wa. Ó máa jẹ nítorí títa àwọn Yorùbá ló ṣe ń jẹ gbogbo surveillance tó sọ́fà ń bẹ̀ yìí. Àwọn fámìlì ẹ̀ wà ń bẹ̀ wọ́n ń retí ẹ̀.
ó kàn sọ́fà nítorí títí wá ń bẹ̀ àwọn tó ti torí wá ẹni ó ti torí wá ń jà àwọn kan dìde pé post ló kọ́ àwọn kan ẹ̀ka ni olórí gbogbo àwọn nonsense ọ̀dàlẹ̀ pípé yẹn because I'm so tired ń pé ọmọ Yorùbá ẹ̀mí àkànṣọ̀rọ̀ lẹ́nu ibi tó bá tiẹ̀ ti sọ pé ìyẹn jẹ́ ká jà fún right wa àtẹ̀ríyàn dìde tó ń jà fún wa tó ń sọ fún wa pé ká kúrò lóko ẹrú ẹlòmíà sọ pé ṣé Sunday Igboho yẹn ó ti pààyàn rí I will ask the person pé ẹjọ́ ìgbà tó pààyàn ṣẹ̀ wá ń bẹ̀ many things ló máa ń jáde lẹ́nu ọwọ́ tó jẹ́ Yorùbá ẹgbẹ́ wa like that woman tí wọ́n sọ ń kó jáde tó ń sọ ìsọkísọ pé bàbá gbowó bàbá ṣe kinní kan gbogbo àwọn bíi bẹ́ẹ̀ yẹn àmọ́ ẹni tó yẹ ká tiẹ̀ finú tán mọ́ àtàwọn pé ìtẹ̀wà ní diaspora tẹ̀wà London náà ilẹ̀ ń jà falẹ̀ ṣe protest lọ́wọ́ jù nítorí àwọn àtàwà ní Lagos State ń sàtẹ̀lé àmọ́ bí láti ṣe meeting àmọ́ anything mọ́. lára strategy command center nìyẹn because àwọn tó bá wà lẹ́kọ̀ọ́ tó ọmọ tó ń ṣẹlẹ̀ because they can't have somewhere to go and tó wà lógùn state Kwara and everybody is just scattered akànṣe Yorùbá nation scattered all over the place gbogbo akọwà lórí WhatsApp group ni àdéhùn akànṣe copy and paste gbogbo WhatsApp group message àwa fún fídíò tó necessary àti tó necessary. Gbogbo akọ máa wọ ọbẹ̀ everything akọ máa wọ ọbẹ̀ I'm so funny yesterday nígbà tí mo tiẹ̀ rí ti àwọn woman tó ń kọ́ ọ̀nà. I think I'm just so wonder because the time tí mo tẹ̀ máa tún lánàá ẹ má bínú pé mò ń jó yín ní táìmù lọ ẹ jẹ́ kẹ́ lọ mi lè wọlé ẹ ṣeun gan sa. ẹ ṣe gan ni Yawa, thanks very much. It's a straight laptop that I use without any plugin, so I'm not sure why there was a distort in that noise. But sometimes, it could be the system. So I don't know. Let's hear this sound again from here. Something is wrong, and I might have to leave it so that it doesn't mess up the broadcast this morning. The machine works continuously for almost, and what about Zoom, time about broadcast land on the Clubhouse, I think we were like almost 6 hours or 5 hours, so the machine is working continuously. I don't know. I'm just asking the question. Now that we know that it's got nothing to do with the justice system, they've exhausted, let me just put it this way, they probably exhausted everything around the justice system. Maybe the justice system now must be taken out of the Benin Republic to another country, maybe ECOWAS, EU, ICC. I'm not a lawyer. But the question I'm asking is, do we sit back now and do nothing as Yoruba people? Tabade play video in this and Igboho niye, abi. "26th in Paris, there will be a protest." Hello? Hello, brother mi. I got a secretary, sir. Yes, sir. Àti Europe làwọn ti ń pè yìí. No more bí tẹ́tí ń pè. Ǹjẹ́ báwọn dé ìtọ́ṣe ní the last one? No, because location bí tẹ́mi wà ó jíjìn lọ ìtọ́jú ìfẹ́ ṣe anything. Okay. Then, actually, nǹkan tẹ́mi kàn fẹ́ bring up ni pé it's like they are switching Oloye's case with reopening of Benin Republic border to Nigeria. Because nǹkan tẹ́mi feel nìyẹn o, nǹkan tẹ́mi personally feel nìyẹn o, because looking at everything, the English play the whole thing. Mi ò rò bóyá ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, the case is getting too long, too long. So nǹkan tẹ́mi kàn feel pé they are trying to do òun nìyẹn. Yeah, ọ̀fẹ́ switch case bàbá fún pé òkè. Okay, they're trying to do Kola and find anything solution and fair at Montafideshi. So they've hold him there. What is the next solution? They are trying to do here at him already. The reason why he's there is they're negotiating to keep him there, open the border, open border, open border. Kini solution táwa máa ṣe òun là ń béèrè láàárọ̀ yìí. Okay.
Well, maybe I will still call you back then. Okay. I will call you back. All right. You see, Sheripo man difficult. Sheripo ko easy. Táwa náà jókòó sórí bíbá tá à ń bá yín sọ̀rọ̀. It's a big task, is it? So tí bá jókòó nísìnyí tí mo ní a máa ṣe campaign, a máa ṣe kíní. Sheripo ko easy. Sheripo bó ṣe rí nìyẹn. So when people call, let us answer the question to our own best ability. We go and start sleeping in Benin Republic Embassy one in London. Tó bá pọ̀ ní London, it would have been easy. Àwọn tó wà ní Paris, ẹ bá mute the background, please. Ẹ bá mute the background yẹn. Hello, Mr. Koiki. I'm going. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé lórí bẹ́ẹ̀ ṣe sọ pé president wọn náà fòdì wọn náà. So definitely àwọn náà ò ní law níbi ti Nàìjíríà. Lawless country ni the same thing náà ni. Lawless Yeah, country kò yẹ ni. kí president lè ní power ju law of the country. Well, in tẹ́mi gbọ́ sétí nìyẹn. President Talon is the one now holding Chief Sunday Igboho. Ṣèbí àwọn kan bá ń pè mí, ẹ̀hún lẹ ti gbọ́ lórí ètò tí mo sọ ní sí mo gbọ́ sétí lánàá ni kò ṣe pé kíní. President Talon òun ni ló ní the final say. À ń gbọ́ yín kí ni solution. Náà nǹkan tẹ́mi kàn wá rò ní pé níbi wẹ́bsáìtì wọn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn kẹ́jẹ́ káwọn ọmọ Yorùbá lè máa sọ ká pariwo ẹ̀ síta. Ká pariwo ẹ̀ síta pé òun ló ń ba ilẹ̀ wa jẹ́. Because nǹkan tó ṣe ó ti wá get too much. Rally tá a ṣe all the time nìyẹn. Maybe wọ́n máa continue rally yẹn ní embassy wọn. Kọ́ expose wọn sí gbogbo àgbáyé. Kọ́ jẹ́ kọ́ mọ̀ pé àwọn kankan bọ̀ ní problem ta ní nílẹ̀ Yorùbá náà. Ẹ ṣe ẹja tí gbọ́ tẹlòmíì. Èmi ò mọ̀ tán. Hello. Yeah, hello, sir. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, sir. Mr. Koiki, President Adébólú ni o. Àgbọ̀n sà. Ẹ bá mute background yẹn ẹ ń gbọ́dọ̀ yín nínú ilé ẹ tún wà lórí phone. Ẹ mute ti background. Yeah, mo ti switch it off. Okay. Ó ga ọ̀. Wọ́n ní tẹ́ bá ti débi tọ́nà ti pín yẹ́lẹyẹ̀lẹ. A máa fọgbọ́n oríṣi ni o. Ibi tọ́rọ̀ wá dé sí tó ti jẹ́ pé Stallone yẹn President Stallone ló hòjú wọn. Èmi á fẹ́ pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti pé ká sọ fáwọn èèyàn wa tó wà nírú àwọn West African country yẹn. Nígbà tó ti jẹ́ pé ìkan náà we are in the West African country. Okay. So let us engage our guys in all West African countries to stage rallies in those countries to their leaders. Àti even the Ivory Coast, even Ghana tó wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí. Wípé ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa kó tó di pé à ń sọ pé à ń join àwọn other African countries. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti ọ̀dọ̀ àwọn West African leaders. Okay. A bẹ̀rẹ̀ sí ní straight àwọn rallies yẹn, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rú nù wá hàn. Tá a bá ṣe é dé state kan, ṣe nígbà tí a bá wá sọ pé bóyá wa fẹ́ bínú, a fẹ́ sọ di ọ̀rọ̀ oníjàdé, a máa ráwọn èèyàn tó máa báàkì wa pé ẹ wo fọ́tò yẹn wo evidence yìí, àwọn ọmọ yẹn ti kígbe káàkiri, ó ti ké gbàjáde káàkiri. So kí lè rò pé wọ́n fẹ́ ṣe? So èmi rò pé ọ̀gá jẹ́ ká tún lo strategy yẹn. Káwo bó máa ṣe rí tó di pé à ń turn everything into violence. Àtẹ̀tí sọ̀rọ̀ violent nísìn a ṣì ń gbé yẹ̀wò ni so but intel náà sọ pé if everything turns to the violent I don't know I'm just asking. Hello caller. Ẹ káàárọ̀. Àgbọ̀yìn. Nǹkan tá a máa ṣe ni pé every state gbogbo ajáde àtúnṣe wọ́n ní pé ká máa jáde ní Ìbàdàn ká jáde ní Èkó ẹ̀yà jáde every state tó bá jẹ́ Yorùbá ní Yorùbá ní ẹ̀yà jáde gbogbo every state tó bá jáde àtúnṣe every state náà pé bóńbà máa ti wà fún ọ pé àyà tó bá lè máa jáde every state tó bá ti jáde bóńbà tó bóńbà ní ẹ̀rọ tó bá sọ fún láti Ìbàdàn àti ẹ̀mí ti tọ́ ẹ̀ láti fi jẹ tó pé àwọn kó máa fún owó lè ní kókó tó wò bá ṣe kò sí nǹkan yìí. Mo sọ ní gbogbo fọlá ẹ̀ máa ń dẹ̀rọ bẹ́ẹ̀ láti gbà ẹ̀ mo ní stop láti máa pọ̀ òṣèlú máa ń wà ní every program everything. Every program everything. Owó ti kókó tó bá ti wáyé àwọn èèyàn gbọ́ àgbẹ̀rẹ̀ máa fún ilé iṣẹ́ ìwọ̀n ìfowó rẹ̀ ní ọkọ̀ tó lọ́wọ́ kó rẹ̀ nígbà. Mo bá máa ń gbà ayò orí sí gbogbo ayò máa ṣe. Gbogbo yẹn pé àwọn tó máa jáde máa jáde àbúrò tó ti pọ̀ máa jáde.
bá yẹ pé àwọn kan jáde ní ẹ̀kọ́ lè máa ti jáde tó ìjọba fún ọ̀gá láti tó lè ní wà. Èmi mọ̀ pé màá ṣe ágbó ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n pé àwọn kan ní fún àwọn kan jẹ́ ọ̀wọ́ ilé ìsìnkọjá agbẹ́rẹ́ máa gbé ní ọ̀nà láyà máa pèsè láti máa ṣe táàmì ẹ̀sìn kọjá. Ẹlẹ́yìn ìpẹ́ sábà bí wèrè lọ́kù la máa fi ó wá bá bí wèrè kó wèrè. Sábàdí kúrò bàbá. Ọmọ rà mo sọpọ́tì ẹbí ọkùnrin tó bá lè ṣe láwọn yìí. Kò lè bó ti tẹ̀ ṣe lọ ẹ̀ṣẹ̀ ní. Tó bá yẹ kó dà máa dáwọ́ ni tó bá jọ́jọ́ yìí tù ẹ̀mí sọpọ́tì. Tó bá yẹ kó owó lọ́jọ́ yìí tù ẹ̀mí sọpọ́tì. Tó bá yẹ kó owó kò tọ́wọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Àwọn máa ń sọ pé àwọn owó yóò. Tó bá yẹ àwọn owó ìjọba jáde jíjẹ mímu ààbò àti gbogbo ìtọ́jú ọkùnrin wà fún rẹ̀. Tó bá ti wà fún rẹ̀ kò sẹ́ni bọ́yọ̀ máa jáde. Ọ̀pọ̀ ìta ń sọ pé àwọn ìlú ìjà ń sọ ìjà ń sọ ẹjọ́ lọ́la ẹ̀. Ìgbìlá bá fi kò sí ọgbọ́n ọ̀gá ń ṣe yìí. Dábàá ti jáde àwọn tó máa fún àwọn tó máa. Ẹja àgbàdo pé èèyàn kan lẹ́yìn táwọn ìwé náà bá wí ìgbèrè àwọn tó bá jù. Ẹjọ́ bá lè máa gba kí ló máa ṣe kí ìwé kì í wá gbà wá ìgbòho wá lè bí àwọn ẹgbẹ́ tó lọ. Ìjọba àwọn bọ́ọ̀lù táwọn olùkú sílẹ̀ bí bá sọ̀rọ̀ àwọn olùkú wọ́n dà wà àwọn ìyá wa àwọn bàbá wa àti ìyá wa àdúrà ló máa gbà. Wọ́n lè máa sọpọ́ọ̀tì wa nínú ogun. Sọpọ́ọ̀tì ni kò bá wà yìí àwọn máa kó síta. Wọ́n tó máa fún àwọn tó máa fún wa. Nígbà máa lọ yìí kò sí owó ọ̀tẹ́ tó gbà tó gbé gbà. Wọ́n lé yóò lè wà nílẹ̀ káàkó máa fi àwọn ẹ̀sìn. Àlàyé yẹn ó lè fi yàn sí ẹ̀. Bàbá ló lè fi ìjọba wa gbé ètò ó kú pàwọ̀ mú àwọn kú ọ̀gbà àwa yìí. Ó bá dé ẹ̀mí wá lè ṣe ẹ̀mí ọjọ́ kan máa kú ìjọba lọ́jọ́ nàìjíríà. Ó lè ní máa fẹ́ gbogbo ojú máa ń ṣò ẹ̀mí máa ń mú sáṣẹ́ ìlú máa ń wà lórí ẹ̀kọ́ ní ọjọ́ kan máa fẹ́ nàìjíríà. Àwọn lè máa dúró sí gbogbo àwọn dúró sí gbogbo. Àtúmọ̀ ìṣẹ́mi bá dúró gba ìlú dáàbò. Ilé ìfẹ́ àwọn àgbà tó dọ̀wọ́ ẹgbẹ́ ẹ̀mí máa dúró wọ́n ṣe ní àwọn kó máa fún ẹ máa bá program lọ. Ẹ ṣe gan ni. Solution ni mo fẹ́ àfẹjọ́ púpọ̀ ẹ bá mute background ẹ bá ti ń pè ẹ ní láti tún máa gbọ́dọ̀ ẹ mute background please ẹ à ń gbọ́ yín. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́ takuntakun. Àwa ni à ń gbọ́ yín. Unlike topic there is just a lot of already very, very happy about it. Ẹ ṣe gan ni sà. Yeah. So first and foremost, you've done excellently as I always say. That you try now. Ẹ ṣe gan ni sà. So what so our tí mo dẹ̀ mí pé àwa Yorùbá. Bẹ́ẹ̀ni. Tí a fi àwa ṣe ọkàn kí ẹnu wa kó dẹ̀ kú. Bẹ́ẹ̀ni sà. Kama lose focus, kama lose distract wa bó ṣe máa ń sọ. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn lákòókò nǹkan mo fẹ́ kí aláti sọ nípa àwọn tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ọwọ́ president Republic of Benin. Bẹ́ẹ̀ni sà. Àwọn ọlọ́wọ́ òdùn. Chief Sunday Igboho. Bẹ́ẹ̀ni. Sunday Igboho. Lẹ́yìn mo ti èmi fún ara mi nígbà mo ti rí kíní yẹn mo ti mọ̀ ti pẹ́. Ṣé àwọn West African leaders our president they work hand in hand. Bẹ́ẹ̀ni. Ṣé wípé Buhari àbáwọn Tinubu yìí wípé wọn mọ̀ pa wọ́n sì ṣe dìde ní chiefs bẹ́ẹ̀ Ìlọrin. Bẹ́ẹ̀ni. Bàbá ńlá Ìlọrin. Bẹ́ẹ̀ni. Bàbá ńlá Ìlọrin because the president Nigeria ò bá mọ̀ pa àbúrò àwọn owners of Nigeria. And who are these owners? Tinubu wà lára wọn. Tí wọn ò bá mọ̀ pa ẹ̀ àwọn ló máa wọ́n fẹ́ kí wọ́n dìde máa ẹ̀ sí ibẹ̀ as long as possible at the end of the election ọkọ̀ tó ṣe ṣí fáìlì kù rárá láti sọ àwọn jọ jẹ wọ́n jọ ń gbòòrò ìlànà bàbá. These people eat and die together. Àdọ́rọ̀ mi ò yí bẹ́ẹ̀. They work hand in hand. Títí dé Ghana, títí dé Lomé, gbogbo wọn jọ ń ṣe papọ̀ ní West African countries ni wọ́n. Ẹ̀dẹ̀ máa ń kí ni reputation African leaders? Greed. Ẹni tí ò bá fẹ́ ká rá náà lọ, ẹ̀jẹ̀ ká mú pamọ́, ẹ̀jẹ̀ ká pa, ẹ̀jẹ̀ ká fi sẹ́wọ̀n.
They are like that up today now till then. That is their slogan. Until when they can run along, let's keep it somewhere. They don't care. And this man, I don't know the reason why they are holding on to this man. Struggle barriers in my Bafa. He's a successful businessman. What they want, easy get when later and we go continue money because they are one isolation COVID collapse or crazy. Am I just making one detention? Easy, my brother. In fact, Osada, I think so you listen. But I want to continue, but only about the campaign that they fair rule out. It is very, very important. Whatever we all can do to support. That's we are little things. We are ready to back it up. Okay. Ẹ ṣé gan ni láti ìlú lọ́hùn. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ CSI tí gbogbo wa mọ̀ sí Chief Sunday Adéyẹmọ, popularly known as Igboho Òòṣà. Àwọn bàbá kan tẹ̀ máa pè ní wọ́n ní Kóìkì. Àwọn ní kẹ́ máa pè níbẹ̀ but ìmọ́lẹ̀ Yorùbá làwọn mọ̀ sí. Ẹ bá wa máa sọ yẹn náà lórí ètò. Bẹ́ẹ̀ bá ṣe ń pè ní òòṣà, ẹ tún jẹ́ ká máa pè ní ìmọ́lẹ̀ Yorùbá. Ìmọ́lẹ̀ yẹn mà ló wà níbi tó wà báyìí. Àwọn kan ní there's a reason for that. I agree. I'm not disagreeing with that. But títí dìgbà wo tí Ọlọ́run Elédùmarè máa fi bá wa ṣe mí sínú President Talon nítorí pé ìjókòó tèmi sì ń jókòó níbí ni pé à ń bẹ̀ ni. Nothing more than that. We are pleading. But bóyá ẹ̀yin ní nǹkan míì tí ó jẹ́ solution la fẹ́ àfẹjọ́ púpọ̀. We just want the solution for Chief Sunday Igboho. But how do we drive that solution? What are the steps that we need to put together to drive that solution? What do we need to do to make sure that he can regain his freedom, just as every one of us? Igboho ṣáà ní freedom tiẹ̀, èmi náà ní tèmi. Solution la fẹ́, èèyàn kan ṣe kíní, ìyẹn kọ́ la fẹ́ lé ní nísìn. Ẹ fún wa ní solution, concrete solution. Ẹni tó bá ní solution, ẹ ní láti pè é kó máa gbọ́ nǹkan tẹ́lòmíì sọ. Ẹ má destabilize níta gbé dání. Àwọn kan sọ̀rọ̀ kan, àfi gbọ́ yẹn mọ́ lórí ètò. Àwọn tó sọ̀rọ̀ yẹn, a ti sọ̀rọ̀ lé lórí. Solution ti Chief Sunday Igboho ni mo fẹ́ gbọ́. Hello, caller. Hello, sir. Ẹ káàsán. How are you? Michael. Àgbọ̀yìn sir. Well, solution tèmi rí. Bẹ́ẹ̀ni ṣe fojú wo gẹ́gẹ́ bí ọgbọ́n tèmi. Àti àṣìbẹ̀bẹ̀. Okay. Èmi rò pé ọkùnrin tá à ń pè ní Talon ó rẹ́dí àti ẹ̀bẹ̀ ẹ̀rọ kan tó wà lẹ́yìn. Okay. Ó dàbí pé ó ní ìdíkà tí wọ́n bá ọgbọ́n tó le ju agbára tó le ju agbára tí wọ́n lọ. Okay. Bóyá àwọn tó tún mọ̀ jù wá lọ tó mọ bá a ṣe lè rìn. Okay. Tá a bá gbé wọn bóyá ká tún tẹ̀síwájú sí ICC. Èyí mọ̀ pé ó dà pé àwọn ẹ̀ wọ́n ju president lọ. Okay. Wọ́n lè lágbára ju àwọn tó lè pè àwọn lágbára ní Nàìjíríà náà lọ. Okay. So tá a bá láwọn tó mọ bá a ṣe lè rìn. Èmi rò pé ìyẹn ló máa mú solution wá. Protest náà dà. Okay. But mo rò pé ìyẹn máa tún fún wa ní ọ̀pá kan lórí ọ̀dẹ́ àkọsẹ̀. Ẹ ṣé gan ni bàbá wa. A máa rí yín bá gbogbo ẹ̀yin bàbá tí ẹ ń bá mi dá sí pé Kóìkì jẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ẹrù yẹn wúwo díẹ̀. Ẹ má wò ó pé the spokesman, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò pé tó bá jẹ́ uncle tiẹ̀, at least it should be an uncle to some of us. Bàbá ló jẹ́ fáwọn kan. Solution yẹn ni mo fẹ́ gbọ́. Èèyàn kan ṣe kinní kan, àwọn kan bú bàbá, ìyẹn àti mọ̀ fáwọn yẹn ọ̀dàlẹ̀ ní àwọn yẹn já fi wọ́n sílẹ̀, ìyẹn kọ́ là ń sọ nísìn. Àní solution lórí Chief Sunday Adéyẹmọ Igboho Òòṣà òun là ń sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí. Ẹni bá ń béèrè nọ́mbà òun ló wà lókè yẹn, bá ti rí +44. Ẹ bá ṣe ní kúmọ́kúmọ́. À ń gbọ́ yín.
Hello, Uncle Koiki. Happy Sunday. Same to you. Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á dẹ̀ dáàbò bo gbogbo wa. Lágbára Olúwa. Ìwọ tó dẹ̀ ń jáde náà, Ọlọ́run á dáàbò bo ẹ. Solution la fẹ́. Ọlọ́run á dẹ̀ fún wa ní solution. Àwa náà ò dá bí a ti ń gbàdúrà. Wọ́n ní tí ọ̀rọ̀ bá kọjá ẹ̀kún ẹ̀rín lèèyàn fi ń. Wọ́n dẹ̀ ní tí ìrànlọ́wọ́ ènìyàn bá pín. Bàbá Olúwa yóò dìde fún ìrànlọ́wọ́. So ẹ jẹ́ ká dìde fún ìrànlọ́wọ́ ká kọjú sí Ọlọ́run. Ọ̀sẹ̀ àti pé gbogbo àwọn èèyàn ti fèèlì wa. That's how I say that. Ṣẹ́mọ̀ wọ́n ti dójú tì wá, wọ́n ti kúrò lẹ́yìn wa. But ẹni tẹ́nìyàn bá kúrò lẹ́yìn ẹ̀, tí Ọlọ́run bá wà lẹ́yìn ẹ̀, á ṣàṣeyọrí. Ẹ jẹ́ ká kí gbogbo wa. Tó bá yẹ pé àdúrà ni àwa tẹ̀ ń gbàdúrà náà, àwa mothers. Kẹ́yìn bàbá wa náà ẹ join wa. Lóru káwọn obìnrin ká bọ́ síbi Ọlọ́run ṣe dá wa. Ṣé yẹn ká fi ọwọ́ síbi tí àwọn ọmọ wa ti ń jáde ká fi gbàdúrà. Ká fi ọmú méjèèjì táwọn ọmọ wa mú ká fi pàṣẹ wípé ẹnikẹ́ni tó wà lẹ́yìn gbogbo ìdènà wa yìí kí Olúwa kó bọ́ síwó kí Olúwa kó tún wọn síta Ọlọ́run kó gbàgbára lọ́wọ́ wọn kọ̀sọ́ Ọlọ́run lè gbàgbára lọ́wọ́ wọn. Ṣé tá a bá wá ṣe yẹn káwa náà wá rìn wọ́n ní tá a bá rìn tá a bá ṣe kíní kan a máa ń tọ́ ni tá a máa ń tọ́ something káwa náà wá rìn. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Buhari lọ káàkiri ṣé ẹ mọ̀ pé ó lọ káàkiri ó lọ ń bá wọn sọ̀rọ̀ ní kí n ṣe kó lọ ṣe mítìn o ó lọ sí France ó lọ sí Amẹ́ríkà ó lọ sí gbogbo ẹ̀ ó lọ ń bá wọn sọ̀rọ̀ ní ṣé bá mọ nǹkan tó ń gbìn lábẹ́ ó lọ ń bá wọn sọ̀rọ̀ so káwa náà ká lọ sí ibi tí a mọ̀ pé ó ti lè gbà wá ẹ má jẹ́ ká máa sọ síta àwọn alágbára kan náà wà táwa náà lè lọ bá níbi tí àwọn màmá wa ti máa ń sọ̀rọ̀ ní ìfẹ́ sùn ẹni sọ because àwọn èèyàn wọn náà wà ní program yìí tó ń gbọ́ ká lọ bá wọn káwa náà wá pápọ̀ because Buhari ti lọ káàkiri o ó ti lọ káàkiri ó ti lọ tó wá backup ní France everywhere mo káwa náà lọ wá backup ní ibi tí àwọn tí òun ti dé so tá a bá ṣe léyìí ẹ rí i pé Ọlọ́run agbára lọ́wọ́ bọ̀ kò sí ẹni tí ó ní agbára tí Ọlọ́run dẹ̀ sọ pé nínú Bible ó ní ọkàn ọba àti ìjòyè òun lòun ní. So why kí mùsùlùmí kó gbé kura aláṣà tí mo sọ ẹnìkan ní a lè gbàdúrà tọ́rọ̀ bá ti kọjá gbélé òkè tá a láfẹ́ lọ bá ń sìn ṣé Tinubu tó lọ ń bá tó lọ ń kúlẹ̀ fáwọn Fúlàní tó láfẹ́ lọ bá àbí àwọn àgbààgbà wa àbí àwọn ọba wa so Ọlọ́run náà la máa kó gbogbo ẹ̀ lọ́wọ́ kí a tó kó gbogbo ẹ̀ lọ́wọ́ àwa náà láti ṣe iṣẹ́ tó yẹ láti rìn so mo ń bẹ̀ gbogbo àwọn màmá wa ẹ jẹ́ ká jọ rìn yìí ẹ jẹ́ ká bó ṣe ká gba ẹyẹ Jésù ẹ jẹ́ ká gba ẹyẹ Jésù ká fi rìn yìí because ojúbọ̀rọ̀ kọ́ lèèyàn fi gbọ́ ọmọ lọ́wọ́ ìpùrọ̀ so nǹkan tẹ́mi Yorùbá lè ṣe nìyẹn o kò sọ́nà mi o ẹ máa bẹ́ tèbọ̀ God bless you. Chief Sunday Adéyẹmọ ọ̀pọ̀lọpọ̀ Sunday ló ti lò nínú Benin Republic just as his name. Èní tún ní Sunday is spending another day, another month as we're going into December. What step, what solution should we do? What solution must we put in place? Òun là ń sọ̀rọ̀ lé lórí. Hello caller. Ẹ bá mute background ẹ tó bá ti ń pè. Ẹ ń gbọ́ra yín lọ́nà méjì nìyẹn. Ẹ kọ́kọ́ mute background sẹ̀. Ibẹ̀ yìí lẹ́ ń pè. Èyí tẹ́ ń pè tún ní gbọ́ra yín nínú TV. Ẹ mute yẹn. Ẹ dẹ̀ máa wojú lásán. A dẹ̀ máa fi fóònù bára wa sọ̀rọ̀. À ń gbọ́ yín. Hello Mr. Koiki, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe o. Àwa nìyẹn. Akínyìn gan White Lion. Thank you. #1 media in Africa. #1 media in Nigeria. #1 media in Yoruba land. Thank you very much. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé ẹ má yẹ ká máa pàfin lóyìnbó fúnra wa. Ṣé ti yẹ kòkòrò tó ń jẹ̀gbá ìdí ìgbà ló wà. Àwọn swaga àtọba ẹ má jẹ́ ká máa ṣé rí gbogbo nǹkan tá à ń sọ yìí ẹ má jẹ́ ká máa pàfin lóyìnbó. Ẹ jẹ́ ká la ọ̀rọ̀ mọ́lẹ̀ swaga àtọba olúwa di ọ̀rọ̀ yìí. Ṣó lè possible kó di president kan kó máa sọ pé òun wó èèyàn kan láì ṣe pé nǹkan òkè ẹ̀ṣẹ̀ báyìí ló ṣe o ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan tó ṣẹ̀ nìyẹn ẹ̀ wá dì mú ṣé kò yẹ kó ti yé wa wípé àwọn swaga àti ọba ló wà di ọ̀rọ̀ yìí. Tọ́tà àti máa fọ́ra wa lórí kò ní work mi ní parọ́ fún yín tó wọ́n ti mọ̀ pa tutù wọ́n mọ̀ pa gọ̀ wọ́n mọ̀ pé Yorùbá gọ̀ mi ní parọ́ fún yín táwa ti fọ́ra wa lórí kò ní ọ̀ ní moscow sí pé irọ́ o generation ilé yìí blood to blood ni. So nǹkan tẹ́mi rí sí nìyẹn o ẹ jẹ́ ká gbé yẹ̀wò àwọn swaga àtọba ni so that is it Ọlọ́run á dẹ̀ bá wa pa ọba wa Ọlọ́run á bá wa fún Mr. Sunday Ọlọ́run á bá wa fún ọláyà àlàáfíà o because ẹnìkan tó agbójúlé nìyẹn o.
ẹ ṣe so gan kò ni jẹ́ bóyá jẹ́ o ọ̀dà ẹ bá gbé yẹ̀wò kẹ́yìn náà reason sí tábà ní ká ṣe rally yẹn ò kì í ṣe problem tó ti yẹ because ọ̀pọ̀ ẹgbẹ́ àwọn àṣẹ rally àmà dákẹ́ náà ni tó ti yẹ ìbọn àwọn ọba yẹn gangan àwọn alátẹnujẹ yẹn gangan àwọn ní problem àtàwọn swagger òun ní problem because wọ́n believe wípé táwọn bá ti competition sí ọ̀tàlọ́ yẹn ó máa dì mú ta ló ń di Kánú mú sí Nàìjíríà ṣé kò ń ṣe president yẹn ni ṣebí Buhari ni bí Buhari bá ní kọ́ fi Kánú lẹ̀ lónìí wọ́n máa fi lẹ̀ lónìí so ẹ jẹ́ káwọn náà gbé yẹ̀wò kòkòrò tó ń jẹ ìgbà wa ìdí ìgbà wa ló wà o. ẹja tó fún ẹlòmíì kàtúgbọ́ ẹlòmíì ẹ má bínú ẹ̀yin aráalé my camera is off just for a few minutes ẹja lọ sí Imo State. Hello alàgbà gbóhùn sókè. Hello ẹ̀ka àbú ìsinmi ni o. ìsinmi nìyẹn. kò sá o ọlọ́run fún tó o. ṣe rí ọ̀gá tó sọ̀rọ̀ tán ìmúlá ìbí wọn ò ṣe fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ. Yorùbá ní kòkòrò tó ń jẹ́fọ́ ara ẹ̀fọ́ ló wà ó má jà máa tanra wa àwọn jagunlabi tí wọ́n dárúkọ ẹ̀ àwọn gangan ló fún àwọn pípù lọ́wọ́ tí wọ́n fi bàbá lẹ̀. so kí ni solution là ń béèrè. solution ni pé ẹja balẹ̀ ara wa já bá balẹ̀ ara wa jẹ́ tí wọ́n bá mọ̀ pé yes ìjà ṣẹlẹ̀ à ń bá gbogbo dúkìá àwọn ará àbíjẹ fúnra wọn ni wọ́n sọ pé kí wọ́n rìlíìsì òní láì ṣe bẹ́ẹ̀. ìyẹn lèmi fi gbọ́ solution yẹn là ń sọ̀rọ̀ lé so a ti mọ̀ pé ìyàn báyìí ni ìyàn báyìí kọ́ solution yẹn ni kájọ bára wa sọ láàárọ̀ yìí. Solution yẹn náà ni mo try láti sọ ní pé àwọn náà ti mọ̀ yẹn ẹ̀ka ló máa pa nǹkan wọn jẹ́ bàbá bá gbogbo ẹ̀jẹ̀ bá dá gbogbo ẹ̀rù wọn á mọ̀ pé yes òótọ́ bàbá wa níbi láti jáde kó bẹ́ẹ̀ yẹn láì jẹ́ bẹ́ẹ̀ àkànmọ́ máa sọ lásán ọlọ́run já ká sọ lásán sá o mọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ lọ. ẹ ṣe gan-an ẹ jẹ́ àtúgbọ́ láti ọ̀dọ̀ ẹlòmíì ẹ má bínú mò ń bọ̀ I'm just moving slightly so that there will be less now and disturb àwọn aráalé torí pé ó ṣeé ṣe kí ètò yẹn lọ díẹ̀. +447594050979 eléyìí gangan ló ń bí wọn nú mò ń bọ̀ ẹ jẹ́ àmọ́ gbọ́ lọ́wọ́. ẹ má bínú torí pé àwọn aráalé ká má fi tiwa disturb wọn so I need to move slightly and I'm sure there will be less noise as well. Hello brother. ẹ káàsán sá. ẹ máa bá kọ ẹ kú ètò nìyẹn sá. Ọlọ́run bá wa ṣe ọ̀la náà lọ́wọ́ o. àmín. ṣe ní mo lọ program àárọ̀ ìkan but kò sí program tẹ̀ ṣe kí ni òfin gbàgbé máa ń dúró sí from A to Z. mo appreciate sir. because mo máa ń rí message that pass. now ẹ ti sọ fún ẹ̀kan láàárọ̀ yìí ẹ láwọn boys tó wà nílé wọ́n ti wà ready. gidi wà best ready for anything. gidi wà láìtàláì súnmọ́ bẹ̀rẹ̀ mo lè fi gbogbo nǹkan búra fún gbogbo nǹkan. àkáǹtì tí wọ́n ti ń béèrè lọ́wọ́ bàbá látijọ́ yìí ẹ jẹ́ kó rí àkáǹtì yìí. ṣe ní nǹkan tó wà lẹ́yìn we need a lot of money. àfẹn tó bá sọ pé à ń ṣeré ni ní ìdòwú. bí gbogbo kíní ìbá ṣe ń lọ ẹ jẹ́ ká máa fi fẹ́ ìtẹ̀lé ṣe ní kíní ìbí ṣẹlẹ̀ síwájú ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò ó ti ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ń sìn ẹni tó bá fẹ́ parọ́ ló kù. ó ti wà nínú ilé. ó ti wà nínú ilé fine ẹ jẹ́ kí wá padà sórí ṣì. bẹ́ẹ̀ni sá. ṣé kí chief àdúrà ní ẹ jẹ́ ká kọ́ máa fi ràn wọ́n lọ́wọ́ for now because ṣọ̀rọ̀ chief kì í ṣọ̀rọ̀ kóòtù. ó ti kọjá ọ̀rọ̀ kóòtù sẹ́. ó ti kọjá ọ̀rọ̀ kóòtù. ó ti kọjá ọ̀rọ̀ kóòtù. àwọn méjì ló wà lórí chief nísìnyí. ó kọjá ọ̀rọ̀ kóòtù. Nàìjíríà àti Kòtónú. ṣé ẹjọ́ bí àti Nàìjíríà bá fún Kòtónú òní Kòtónú máa lò ó wọ́n ti fi chief wọ́n ti fi fi the politics. àbẹ̀sí ẹ̀. chief kò yẹ ṣẹlẹ̀ àkọ́kọ́ o
ẹ jẹ́ ká kọ́kọ́ dìbẹ̀ yẹn ní first. Yẹn ló ṣe sọ fún mi pé àdúrà ní ká máa wá fún ṣìf níbi tó wà yẹn. Àwọn wá ní ká wá máa strategize nǹkan tá a máa ṣe fún un. Ṣé rí àwọn politician tó bá tó stage fúnra wọn ló máa padà wọ̀ pé kí ni ìtura ń pọ̀ ju ẹjọ́ ẹja ní ìlú fúnra wọn lọ́ba ẹ̀rí kan táwọn bàbá Ìgbò lọ ṣe ń lẹ̀ lápẹ́. Wọ́n lọ bẹ̀bẹ̀. Ṣé mo kọ́kọ́ jù wọ́n débẹ̀ ká? Wọ́n lọ bẹ̀bẹ̀. Ṣé mo kọ́kọ́ jù wọ́n débẹ̀? Mo ṣàṣìṣe wọ́n ti pé yẹ ẹgbẹ́ ìgbà àwọn ìbàdà. Wọ́n rẹ̀ kọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn àgbàgbà ẹ wá wò pé àwọn ọmọ táwọn rẹ̀ kó máa bá ga àyà àwọn yóò ní àwọn òní bẹ́ẹ̀ kì í ilẹ̀. Wọ́n ní gbọ́. Wọ́n ò ní gbà ó. Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ káwọn yá àti ya FA. Bẹ́ẹ̀ni. Láti kọ́kọ́ ṣe kí ní yìí o. Bẹ́ẹ̀ni. Nǹkan ṣe lọ bá Buhari. Nobody know their discussion tí Buhari fi ní. Ṣẹ́rí Buhari náà ó lè play game. Bẹ́ẹ̀ni. Tó bá play game pẹ̀lú ilẹ̀ Ìgbò at the end of the day ó máa padà play. Ó ti gbé everybody ti mọ̀. Àwọn Yorùbá wá ní ká gbára wa ní o. Ṣẹ́rí ṣì ẹja àpàdúrà rán lọ́wọ́. Ṣẹ́rí ìbọn tí ṣì fún ṣe fún wa yìí. Ṣé kékeré o? Ó ti ṣe nǹkan kékeré rárá ní ṣì fún ṣe fún wa yìí. Because wọ́n ti believe pé tó bá kó òní ṣì everything máa guide down. Ẹ má wàá jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìyẹn la ṣe ní ìjà káàdì tá à ń bè lọ́wọ́ àwọn bàbá láti jọ yìí. Mo bẹ̀ láì program fẹ́ ṣe lábẹ́ pé wọ́n ti yan àwọn èèyàn tó máa mọ́nítọ̀ àkáǹtì ẹ̀ ọdún nǹkan tó sọ ọ́ bẹ́ẹ̀ náà ó lè fẹ́ torí ká má kàn máa dáwó dànù nǹkan tó ń ṣe é nìyẹn. Ó lè fẹ́ but náà wọ́n náà ti dé stage tó jẹ́ káwọn náà ti wá rí pé àwọn ti ń get through gbogbo àwọn nǹkan táwọn ní láti fi bring account out. Ẹ̀jẹ̀ bá wa push wọn tó jẹ́ ká rí àkáǹtì yẹn ó ní £1, ní £2, ó ní £15. Ẹ̀ka àwọn politician àjẹ́ wọ́n máa tẹ̀sí tó bá yá. Àwọn boys tó ti get ready ilé yẹn wọ́n tẹ̀ kọ́kọ́ máa ṣáájú ara wọn. Because ojú ogun lè lè ṣe kékeré o. Àwọn boys tó dẹ̀ fẹ́ máa fèsì ogun ẹ̀ẹ́dẹ̀gbẹ́ àárín àwọn ní èdè sọ̀pọ̀tà àwa láti ẹni ìyá àwa láti wọ́n dúró. Everyday ni mo ń wà hankiri lórí ọ̀rọ̀ Nàìjíríà. SSD. Because kí ni yóò kí ń ṣe pé bóyá àwọn ojúmọ́ kí ó ti ń yẹ everybody ṣojú to anybody ni àti òmíràn ni. Bí kọ́ńtì yẹn Ọlọ́run kó ṣàánú. Ẹ jẹ́ ká àdúrà ẹ jẹ́ ká máa kú sí àti mọ postpone ti ṣe fún wa àti mọ nǹkan tó ń dín pẹ̀lú ẹ̀. Kí ṣe ìlú ọjọ́ kan fara rọ àwa láti wọ́n sí. Wọ́n ní láti jẹ́ patient fún wa bákan òní tí wọ́n sílẹ̀. Pẹ̀lú àdúrà pẹ̀lú gbogbo ẹ̀ àwà pẹ̀lú ṣíṣí táàbù wọn kọ̀. Wọ́n bìlí fi pé nǹkan táwọn ń jà yìí wọ́n ń jà fún ìran àwọn ni. Wọ́n ń jà fún ìran àwọn ni. Kọ́ máa gbọ́dọ̀ yìí pé táì kan bá ń fẹ́ kọ́ máa gbọ́dọ̀ láti dára ọlọ́run pẹ̀lú àṣẹ tọ́lọ́ gbogbo ìyàtọ̀ jẹ fún yẹn Yorùbá yẹn ló máa padà jọrọ ẹ̀. Pẹ̀lú àṣẹ ọlọ́run ẹ tí gbogbo àwọn pípù yẹn lẹ̀ ẹ jẹ́ ká ṣe kọjá àgbà. Ẹ ṣé gan-an. Thank you very much. Ẹ ṣé gan-an. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti wà nínú ilé níjọ́ Sunday báyìí tí ẹ ń bá wa darapọ̀ mọ́ ètò yẹn. 3 minutes past 12 p.m. Mine is to come out and let us look into it. Election súnmọ́. Ṣé a ní àfijẹ́kọ́ṣẹ́ election àti mọ̀? In táwọn bàbá Akíntóyè náà dẹ̀ sọ ni pé ká lọ máa sọ̀rọ̀ ká lọ máa campaign. Àfi tá a bá fi parọ́ fúnra wa. 60% of our people are not online. But àwọn tó wà online ní 40%. Wọ́n try láti get that conversation. But we need now a bit of more visibility. Ẹ̀wà péré nínú ibì kan tí a mọ̀ òun lọ ṣe fídíò ẹ̀ ó dẹ̀ go viral. Get message yẹn. One beans tí wọ́n ṣe níbi tó ti ń pàkẹ́ wọ́n dẹ̀ release video yẹn gbogbo video yẹn ò tó 30 seconds and that video went viral around the world. Èwo làwa náà fẹ́ ṣe nísìn tó máa go viral ọlọ́gbọ́n ló yé ẹni tó yé ló lè mọ̀. Hello caller. Tẹ bá ti ń pè ẹ bá máa mute. Àgbọ̀ yín. Ẹ tí mute tẹ bá mute mo ní máa gbọ́ra mi nínú ilé yín ẹ mute TV yẹn.
pátápátá. Same to you. Àdè kúṣẹ́ gbogbo ìjà iná. Owó view tèmi pastor nǹkan tèmi ṣe view ẹ̀ ni pé ó ti clear everybody. Bẹ́ẹ̀ni ó ti clear everybody ti mọ nǹkan tó ń lọ sí. Nǹkan tá lè ṣe ní àwọn àtàwà ní diaspora àtàwọn pé yes. Gbogbo nǹkan tó ń ṣe yìí kò possible náà bóyá kó máa ṣẹlẹ̀ ní country náà tó máa di pé country yẹn ò ṣe country to balance. You understand? Èmi wo interview tí bàbá Adébájọ́ sọ ní last time tó ní kíní àwọn máa padà sí. Èmi wà á mọ̀ nǹkan tó ń gbà nu federalism tó ní ká padà. Àní ká má tẹ̀ dárí ṣẹ́rí gbogbo yẹn conversation mi nìyẹn ẹ tún gbé wa padà. Àní solution ilé tó wà nílẹ̀ ní ká wá lórí ẹ̀. Nítorí pé mo fẹ́ lo brain yìí náà láti fi support brain tèmi ni kó má jẹ́ pé ẹrù yẹn máa wúwo fèmí nìkan. Ẹ forget ṣe federalism táwọn sọ̀rọ̀ yìí yíyan kan wá. Ẹ jẹ́ káwọn máa bá tìyẹn lọ. Ẹ má jẹ́ ká lose focus lórí ìtawà gbé dání. Ibi tá a bá fẹ́ lò òun ni ká sọ̀rọ̀ lé lórí. Ó ti wá dojú ẹ̀ báyìí. Bí mi ṣe ń fi ẹ̀ sí kó ti dojú ẹ̀. Okay. Ó máa lò ó sì ní pé ṣe ní gbogbo àwọn agbára tá a di aṣọ́ra bá ní sí ní pé ṣe ní wọn bẹ̀rẹ̀ ẹ̀ bá sì yẹ. Àwọn onígbogbo tí wọ́n jọ aṣọ́ra pátápátá. Ìyẹn mo fẹ́ máa gbọ́. Okay. Àwọn táwọn á di aṣọ́ra lè ṣe yẹn. Àwọn máa lọ sùn síbẹ̀ ni. Kò lè possible táwọn lọ pariwo ní ìwò tó wà ní Italy ní táwọn ní Italy ìwò tó wà ní France lápò àwọn àjọ ta lọ síbẹ̀ lẹ́yìn bá ti lọ sunkún mọ́bẹ̀ táwọn fi síbẹ̀. Àwọn tó wà níbẹ̀ náà tó wà tó Nàìjíríà tó àwọn Yorùbá tó wà bẹ̀rẹ̀ náà tó ní agbára láti lè ṣe nǹkan tó lè ṣe kó máa ṣe fún wọn bẹ̀. Àgbogbo ṣé kò bọ́ sí kàmá lọ pariwo ní ẹ́mbásì ní Italy níbẹ̀rẹ̀ bíi kí Italian máa ní kí ló ṣẹlẹ̀ kọ̀ọ̀kan. Ṣé ọba start? Àpapọ̀ wáyé gbọdọ̀ lo December náà yẹn. Ó ti lọ́wọ́ sọmọ tí báyìí kí ló dé? Wọ́n ti clear everybody kò dẹ̀ sí everybody lè ní ọ̀wọ̀ ọ̀mọ̀kan tó ń lọ. You understand? And Benin ò bí agent tó ń ta yẹn ó máa favour wọn ó máa padà backfire ni. Because wọ́n fẹ́ gbàgbọ́ dé. You understand? Ọ̀gbọ́n tẹ́lifí fẹ́ sọ ọ́ sí ni pé nǹkan ta lè ṣe é sí moment yìí. Gbogbo àtàwọn àndé àtúnra kọ́ jẹ́ ká ṣe meeting. Understand? Àwọn tó bá lè dáwọ́ wà ní ọ̀hún tó wà ní Italy tó wà ní France tó wà ní Brazil tó wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ bá ti bẹ̀rẹ̀ pátápátá máa close yẹn yìí náà. Tó bá ti close wọn ò tó bẹ́ẹ̀ wọn ò lè lo 2 hours kí máa mẹ́tọ́ àdúgbò náà pé kó má ṣe gbòó lẹ̀ kó má padà pé Nàìjíríà ni. Kí ló dé adé ní àgbàdúrà kí ló dé gbogbo nǹkan làdúrà ṣe. Ẹgbẹ́ àtẹ̀ká action ni èwo làdúrà gan. Bàbá December làbẹ́ wọ̀ yìí náà 10 days sísè máa wọ December. Kò ní lọ Germany lọ ṣe December gbọ́dọ̀ family kò possible now kí wọ́n ti ṣe lú ẹ̀. Ṣèdè ọ́nìbẹ̀lẹ̀ lọ́ọ́ lò iṣẹ́ lọ́ọ̀ lò yẹn. Ṣé náà ni bẹ̀rẹ̀ lò yẹn? Kò possible náà, àwọn ọkọ̀ báyọ̀ lè ṣẹlẹ̀ náà. Ẹni tó ṣe kò ṣe ọkọ̀ ẹ̀dẹ̀ lẹ́dẹ̀ lọ́ọ̀tẹ̀ ìpá síbẹ̀. Kò possible, àwọn ọlọ́mọ àmọ̀ kọ́ta fẹ́ ṣe sí, ó ti dójú ẹ̀ báyìí. Ilé ìṣòro pé á gbàdúrà. Ọ̀tọ́ bá lè gbàdúrà kan máa gbàdúrà nulẹ̀. Ọ̀tọ́ bá lè take action kan take action. Mélòó ni bẹ̀rẹ̀? Population fẹ́lẹ̀ lọ ní ọ̀dẹ̀ múyàn síbẹ̀ ẹ̀jẹ̀ kò ní ṣe December kò ní lọ rí kọ́ family. Àdìgbò ní gangan náà. Àwọn bá sọ̀rọ̀ wà ní ọ̀dẹ̀ wà ní àdúrà jẹ́ àdẹ̀sùn àjí àbáyé ọ̀bẹ̀ ìjọba àti ẹ̀wọ̀n. Àkílódé kò ẹni kọ́ńtù lọ́ba wà kọ́lá bá fọ́yà gbogbo ẹ̀rẹ̀ ẹ̀ bá ti bẹ̀rẹ̀ ẹni kò tó máa ṣẹlẹ̀ within 1 week or 2 weeks ọmọ àpè bẹ̀rẹ̀ yín kílódé kí ló ṣẹlẹ̀ ẹ̀ẹ́dẹ́ fún yẹn kí ló ṣẹlẹ̀ sí iṣẹ́ òní kí ló ṣe. Àbá yóò ṣe kọ́kọ́ náà bẹ̀rẹ̀ ó dẹ̀ kájú fún pé ẹgbẹ́ gbogbo kí ló ṣẹlẹ̀ kan ó dẹ̀ níbẹ̀rẹ̀ ní náà ṣé náà nìyẹn ni ó ṣe náà náà. Kílódé gangan ẹgbẹ́ tó dákẹ́ àdé ń jẹun àdé ń sùn àdé ń jẹ àdé ń sùn àdé ń dákẹ́ àwọn kan máa ní kó máa gbà àdúrà báwo láti ta wà ilé iṣẹ́ àdúrà mọ̀ kó tó bá lè gbàdúrà àwọn tó agbọ́dọ̀ ní àwọn tẹ́kọ̀ máa wà bẹ́ẹ̀ ni ẹjẹ́ pé yes àwọn tẹ́kọ̀ máa tẹ̀síwájú àwọn àṣẹ ní ẹbá sì bẹ̀rẹ̀ wà close ẹ̀ ni. Gbogbo àwọn white country ò lè gbàgbọ́dé gbogbo àwọn white country yẹn kò possible UK nìkan mọ̀ kó lè gbàgbọ́dé gbogbo white country yẹn ò lè gbàgbọ́dé but normal law bẹ̀rẹ̀ òní náà yẹn mọ́ àtọ́rọ̀ ọkọ̀ Nàìjíríà ti ń pọ̀ tó wọn náà kí ló dé. Ẹ ṣé gan ni, thanks very much. Ẹ wo ẹ máa bá ṣe lọ jàre. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti dá sí ẹ já sáré wo gbogbo ibi tí embassy wọn wà ní gbogbo àgbáyé presently some of where all their embassy so tí bá ti ń rí ibi táwọn embassy wọn wà ẹ má tún wá bí mi pé Koiki báwo la ṣe máa ṣe kankan níbẹ̀ èyí tẹ́ bá wà níbẹ̀ responsibility ti yín nìyẹn èmi ti ràn yín lọ́wọ́ láti VAT ti pọ̀ jù I can't even say lórí tó wá mú ilé wa báyìí ọ̀rọ̀ mọ̀ ń bọ̀ já sáré solution ni mo fẹ́ gbọ́ àwọn bàbá Fẹ́nifẹ́re ń ṣe referendum ìyẹn ọkàn mi
àwọn bàbá kan wà níbì kan wọ́n ní Yorùbá nation bọ́ sí ìyẹn ọkàn mi, àwọn ìyàwó èrè kan wọ́n ní àwọn agitator ń ṣe kínní ìyẹn ọkàn mi. Èyí tó kàn mí nísìn ni pé kí ni solution àti pé ọ̀nà wo la fẹ́ gbà láti rí solution yẹn ṣe. A ní a fẹ́ roll campaign KOIKIMEDIA campaign trail from January. A tún máa sọ̀rọ̀ lé lórí. À ń gbọ́ yín láti Japan. Hello, Mr. Koiki, ẹ kú iṣẹ́ o. Àwa ni ẹ sà. Kí ló tó wà létò ìtumọ̀ ọ̀rọ̀ lé o. Mo ń gbọ́ yín sà, ẹ máa sọ̀rọ̀ lọ. Okay, my solution ti di pọ̀ pé a lè ṣe. Ṣé ẹ gbọ́ mi? Ẹ̀yin lẹ béèrè fún solution o. Loud and clear, à ń gbọ́ yín. Ẹ jẹ́ kí ọgbẹ́ nǹkan tí àgbà débi tó this is my own that's a opinion. No problem, òun náà la fẹ́ gbọ́. Tí ọba ajá bàbá Ìgbòho pa because àwọn èèyàn máa ń sọ pé kọ́ bá gbòho lọ sí Nàìjíríà. This is democracy, this is not military regime. Okay. Problem táwọn èèyàn wa máa ń ṣe ni pé we don't understand how the world works. Ayé àtijọ́ kan lè dé this is 2021. Kí bàbá Ìgbòho kọjá padà sí Nàìjíríà, ṣé ẹ gbọ́ mi? À ń gbọ́. Kọjá bàbá Ìgbòho padà sí Nàìjíríà, tó bá wà Nàìjíríà, they will start protesting in Nàìjíríà. Okay. Wá ní sí tó bá protest ní Nàìjíríà, yìí ó máa wà lórí Nàìjíríà. Okay. Kò ní sí election, ṣé ẹ gbọ́ mi? À ń gbọ́ yín. Kò wá ní sí election, àwa Yorùbá máa protest ní Nàìjíríà, that's the only solution. Okay. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá fẹ́ pa ní Nàìjíríà, kó kúkú mọ̀ pé Nàìjíríà ló pa. Tó yẹ yín. Okay. Why Yorùbá people are so afraid? Solution nìyẹn because all my níbẹ̀ the republic, àwọn Nàìjíríà ṣe fi pé kò sí nǹkan tó kọ̀ wọ́n. Okay. Tó yẹ yín, tí Ìgbòho bá wà Nàìjíríà before the election, pé wọ́n ṣe election kan bọ́ da dúró síbẹ̀, then àwa Yorùbá máa mọ oríṣi tàbí sọ pé no election. Tó yẹ yín, pé wọ́n máa níbẹ̀ the republic yẹn, wọ́n máa ṣe àwọn Tinubu máa ṣe election now. Nǹkan tí ń prepare. Kí ni káwọn pẹ̀lú ogun ìtàwọn sọ yẹn ọkàn wọn. Kọ̀ọ̀kan wọn náà. Ọkàn wọn. Solution nìyẹn kí bẹ̀rẹ̀ republic náà bá ní ẹjọ́ ẹ̀sùn kọ́ dá padà sí Nàìjíríà. Àwọn èèyàn kan máa sọ pé ìkòkò, kí ni ìkòkò? Ṣòwòrẹ́ wà ní Nàìjíríà, ó wà ní Nàìjíríà for 6 months. Ṣé wọ́n pàdé? We Yoruba people, we don't understand how this work bí ilé ayé ṣe lọ náà. Okay. This is 2021, this is democracy. Okay. Bàbá Ìgbòho ò tí ì lo 5 months now. Ṣé yẹ kí ní yóò ṣe nǹkan kékeré náà? Okay. Ẹ jẹ́ àtúgbọ́ kí the problem is we have to face Nigeria. Kò sí nǹkan táwọn kan sọ pé Benin Republic. Ṣé bẹ́ẹ̀ ló máa bá ìlú ìlú jà ní? Okay. Àwọn tó yẹ kẹ́ ẹ bá jà ẹ bá jà. Àwọn Yorùbá we are so useless. Okay. Ẹ máa tẹ̀tẹ̀lẹ̀ máa palapalapa. Okay. Kí ni Benin Republic ṣe fún yín? Okay. Benin Republic even help you. Okay. Ojo ní Yorùbá, ojo ní wọ́n. Okay. Kí ni president náà kí ló ṣe? Àwọn Tinubu àwọn ọba yìí tó yẹ kẹ́ ẹ bá lè fèsì wọn. Okay. Bàbá Ìgbòho have to go back to Nigeria. Okay. Ṣé tó bá gbé Nàìjíríà tó ẹ pé ọkẹ́ ẹ̀jẹ̀ Mr. Koiki tó ẹ pé Nàìjíríà ló mú láti jọ ẹ̀. Ìgbà tó fi àwọn 12 people yẹn sílẹ̀, then his case will be with them. Okay. Ìgbà tó ti fi àwọn 12 yẹn lẹ̀, òun náà máa lọ kóòtù náà. Okay. Then from there we face the law there. You see, why we so weak? Bàbá Jídá ti sọ ọ́ní tí Yorùbá bá dáwọ́ ṣe kí ni kó máa lọ sùn. Ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ dẹ̀ believe bẹ́ẹ̀. Okay. Ṣé bẹ́ẹ̀ yìí wà Nàìjíríà? Ṣé bẹ́ẹ̀ lọ sí Nàìjíríà? Àtẹ̀yìn bá ẹ ti ọkọ̀ tójú ọ̀nà. Àwọn kan bá ti sínú gbọ́dọ̀ that's Yorùbá for you. Àwọn kan tẹ̀ ní ká má wálé ńgbà yẹn náà ni. Wọ́n ní kí n má wálé. Ní ká jókòó sí ibi tá a jókòó sí. Èmi lẹ́yìn ọmọ pàṣẹ ń bọ̀ nílé padà. Báà ní wálé yẹn ní àyẹ̀. Pé mo ní wálé ní 2023. Ẹ fẹ́ má fọmọ ẹ. Ní iye sẹ́gẹ̀ kí ẹ kọjá má wálé. Ẹ fìyẹn sílẹ̀. Ilé ayé yẹn kọ́ nílé ayé
méjì orí ayé òpè méjì o ẹ̀kọ́ lọ́mọkùnrin dẹ̀ kú kò sí kankan ní ayé yìí. nǹkan máa wálé. jẹ́ ọ̀sán. ẹ lọ sàn yẹn fún Tinubu wà Nàìjíríà gbogbo wọn wà Nàìjíríà ẹni kíkọ́ ìkì máa wálé. Tinubu wà Nàìjíríà àti èyí Tinubu wà Nàìjíríà. wọ́n ṣe big boy kiri ẹ wá ní káwa kan máa wálé so àwa jókòó sẹ́yìn òde a máa pariwo báyìí títí. Mr. Koiki ẹ wo politics lò ẹ wo nǹkan tí tuntun ẹ ní Davido ṣe ní àná. Politics ni. Àwọn kan àbí òun mo bèrè láàárọ̀ yìí náà mo ní ṣe something tí Davido bá jáde ní next year nísìn tó endorse any of these political party ǹjẹ́ àwọn ará Nàìjíríà tó jẹ́ youth ò ní tẹ̀lé. It's just a question. Ẹ̀rí tó kà sí Davido ó ní òun ní ti $1 million for his friend. Within 24 hours under 200 and something politics ni. Okay, dada. Politics. Ẹja fẹ́ lómìnà láyé ẹ ṣé gan ni. Ẹ ṣé gan. Ẹ bá ń ké bọ̀ ara. Kọ́ńdà bàbá tó padà sí Nàìjíríà káfíńtì Nàìjíríà direct. Dada. Ẹ ṣé gan ni àwọn ará Japan yẹn. You don't have to agree with the view. Mo fẹ́ kí nǹkan pè view tiwọn nìyẹn opinion tiwọn nìyẹn. You can have your own opinion without criticizing the next person's opinion. You might not agree. Taking it back will solve the solution. But solution là ń wá kò ń ṣe pé àbára wa jà. Fúlàní là ń bá jà. Àbá Ìgbò jà. Àwọn kan ní àwọn ò fẹ́ Ìgbò, àwọn ò fẹ́ kinní kan. It's got nothing to do with me. Solution ni mò ń béèrè. Solution táwọn prefer làwọn sọ yẹn. Hello, caller. Hello, Koiki. Mo mọ̀ pé sọ pé ká má sọ anything. But nǹkan táwọn kú yẹn sọ èmi ò fọwọ́ sí. Yeah, that's fine. You don't have to agree. Solution tí wọ́n nìyẹn. Ṣẹ́ni tó pa Abiola. Èmi ìṣẹ́mẹ́ni tó pa Kudirat. Àti gbọ́ solution tí wọ́n nìyẹn. We don't have to agree with it. So bẹ́ẹ̀ táwọn ní kàn gbé Chief Sunday Igboho lọ sílé. Ibẹ̀ yẹn gbogbo náà máa ti finish bọ́dà Chief Sunday Igboho tó dé Nàìjíríà. Okay, káwa solution ìmí nígbà yẹn. Solution kan nìyẹn. There's so many solutions. Solution ni káwa. But that opinion èmi ò bá ẹ̀. But these people àwọn mujẹmujẹ yìí wọ́n fẹ́ pa Chief Sunday Igboho ni. Ká ní wọn ò fẹ́ pa wọ́n kí ló dé tó délé wọn tó bá gbólégé tó pààyàn méjì. Ká náà rí Chief Sunday Igboho lọ́jọ́ ìṣẹ́mọ̀ wọ́n fẹ́ pa wọ́n ni. Wọ́n fẹ́ pa wọ́n ni. There's no doubt about that. So kò dẹ̀ kí ṣe ara wọn náà wọ́n jà fún unborn children of Yoruba land ni. So tabara ní òkè kó gbé wọn lọ kó gbé padà sí Nàìjíríà sí. Tó bá ní kó gbé wọn padà inú plane gan-an máa ti finish Chief Sunday Igboho. Báwo ló ṣe pa Abiola? Ṣé nìkan mo bọ́ ṣe pa Abiola tí dè níyì ni? Ẹ má kí a tó wá jẹ́ kí yẹn ká fi fa gbogbo tó wà nílẹ̀. I can understand when people hear that the blood would boil. Gbé Chief Sunday lọ sí Nàìjíríà kẹ̀. But àwa tá wà Nàìjíríà kí là ń ṣe sí lọ́wọ́lọ́wọ́ báyìí? Gbogbo àwa tá wà Nàìjíríà tí a jẹ́ ọmọ Yorùbá nation kí ni ìgbésẹ̀ tá à ń ṣe right now? It doesn't have to be in Nigeria before we can activate. Okay. Ó wà ní Benin Republic. Ǹjẹ́ à ń fi ojú kókó wọn ìjọba Nàìjíríà pé ẹni tẹ́ mú síbẹ̀ yẹn àwa ti gbà pé tà náà ni ẹ bá ṣiṣẹ́ but àwa náà nísàlẹ̀ níbí báyìí àbá yín ṣe ní wọ́rọ́wọ́ is the question. Do we have an answer to that one? Ǹjẹ́ a ní solution sí yẹn? Ǹjẹ́ a ní solution sí that angle? We're not saying that it should go to Nigeria. No, that's not what we are saying. But àwa tá wà Nigeria, okay, wọ́n ti jáde nísìn ní Saturday last week. Last week Saturday, we were all excited. Ó tún lọ fírífí, ó ti quiet. Àbí? Ó ti lọ quiet. Ó ti lọ quiet. What next? Èwo ló ń dún bẹ́ẹ̀? Not sure whether it's my own phone. Solution and the way out. Brainstorming. Ẹlẹ́múra yín ní méjì mẹ́ta. Èmi àtàwọn ọ̀rẹ́ mi ta like Chief Sunday Igboho. Nǹkan báyìí láwa máa ṣe. A máa wọnú ẹ̀mí lọ ni. Àní rọrùn fúnjọ́ mẹ́rin. Torí pé èmi tèmi believe nìyẹn. Èmi ò fẹ́ yẹn.
a máa lọ ṣe nǹkan kan ni a máa ṣe gbá ni a máa ṣàwo ni solution là ń wá ẹ bá wa mute background tí bá ti gbé kọ́ yẹn ẹ mute background please. Okay. Hello sir. à ń gbọ́ yín solution là ń béèrè. Solution tí ó wà ní ọwọ́ tèmi tí mo fẹ́ sọ. ẹ bá a gbóhùn sókè díẹ̀ mọ́. Solution tó wà lọ́wọ́ tèmi tí mo fẹ́ kí á gbé ìṣiṣẹ́ rẹ̀ ká bẹ̀rẹ̀ solution yẹn láti Nàìjíríà. That's it. ṣe rí gbogbo ìlú kéékèèké ìlú kéréje kì í ṣe bí irú Èkó nǹkankan bí Ọ̀ṣù Ìbòdì Láṣẹ kí àwọn tí wọ́n jẹ́ Yorùbá nation ní ìlú kéréje kí wọ́n lọ máa bá ọba wọn. Okay. Kí wọ́n kórajọ kí wọ́n lọ máa bá ọba wọn. Okay. Pé nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ ó yá ẹ bá wa dá sí ká tiẹ̀ fi Aláàfin sílẹ̀. Okay. Ká fi Alájùlá sílẹ̀. Okay. Ṣé ẹ rí àwọn ọba kéékèèké yẹn àwọn wà àwọn lè sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn lọ́gbọ́n ju àwọn ọba tó ń lọ sàbújá lọ. Kí àwọn Yorùbá nation tó bá wà ní ìlú kéékèèké kí wọ́n lọ bá ọba wọn sọ̀rọ̀. Àwọn fẹ́ gbé ìṣiṣẹ́ o. Lọ́dọ̀ yín làwọn tí kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Ìlú àwọn làwọn tí kọ́kọ́ máa bẹ̀rẹ̀ wàhálà. Ká lọ máa fún wọn ní warning. Bẹ́ẹ̀ ni sà. Nígbà táwọn bá bẹ̀rẹ̀ láti inú ilé, á kan àwọn ọba Aláàfin tẹ́ ń sọ̀rọ̀. Á kan Ifẹ̀ Ọ̀jájá tẹ́ ń bá sọ̀rọ̀. Ẹ̀yin fúnra yín lè máa lọ gbé adé kúrò lórí ọba yín. Ṣùgbọ́n ní ìlú tiwa ń bì ilà wà fẹ́ ká ti bẹ̀rẹ̀ ìjọba báyìí. Kọ́bà àwọn tó jẹ́ pé wọ́n wà lábẹ́ Yorùbá nation ní ìlú kéékèèké yẹn tí wọ́n ní ọba àti ilé tó ní baálẹ̀ ká ti bẹ̀rẹ̀. A fẹ́ bẹ̀rẹ̀ ogun o lórí nǹkan báyìí. Ó yá ẹ kóra yín jọ kẹ́ lọ bá Aláàfin tó fi ń jọba. Ẹ kóra yín jọ kẹ́ lọ bá Alákìjà tó fi ń jọba. Àwọn ọba ńlá láyà á gbọ́rọ̀ sí ọba kéékèèké lẹ́nu. Ní number 1. Number 2 sà. Ṣé rí ìyàlẹ́sì tó ń ṣe ní ti àwọn Benin ní gbogbo ọ̀rọ̀ Nàìjíríà yẹn? Káwọn èèyàn wa kí wọ́n jọ kí wọ́n bẹ̀ lọ máa bá wa kélé àwọn ẹ́mbásì wọn lórí. Hello sir. Mo ń gbọ́ yín. Kí àwọn èèyàn wa ní diaspora kí wọ́n lọ máa bá wa kélé ẹ́mbásì Benin Republic kí wọ́n lọ máa bá wa kélé wọn lórí. Ìjẹ́ mọ̀ pé kíké lé wọn lórí tí wọ́n kélé wọn lórí ó ṣiṣẹ́ díẹ̀. Ìgbà yẹn ni mo rò pé president Benin ó kọlù búbù ni wọ́n bá fi sọ pé wọ́n fẹ́ ṣe dálọ́ọ̀tì pé kán pe Ìgbòho nǹkan tó bá ń fẹ́. Làwọn èèyàn ń sọ pé ẹ lè pe Ìgbòho wá sí Nàìjíríà o àfi tẹ́ bá ń bọ̀ wá bá ní Benin o. Ìgbésẹ̀ ìrálì tí àwọn èèyàn ṣe ní àwọn èèyàn wọn káàkiri ló fà ó. Ní pírẹsidẹ́ǹtì Benin fi pe búbù pé àwọn èèyàn yọ mí lẹ́nu o. Kí ló ti fẹ́ ṣe léèṣẹ́ o ló fi gbé ìṣiṣẹ́ pé àwọn àbáwọn negotiate. Ẹ jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n túbọ̀ dìde láti lọ máa ṣe rálì níbi Benin Republic àgbáyé káàkiri nípasẹ̀ bẹ́ẹ̀ ṣòkòtò aṣọ pírẹsidẹ́ǹtì wọn nìdí. Nígbà tá àgbáyé bá fẹ́ dá sí fún un. Ìyẹn number 2. Number 3. Mo wá fi àkókò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yín ta mọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbàdúrà tì. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ̀ gbàdúrà. Ẹni tó fẹ́ jáde nínú ilé lásán ó gbọ́dọ̀ gbàdúrà pé Olúwa ó fẹ́ jáde o jẹ́ kí n lọ láyọ̀ o kí n bọ̀ láyọ̀ o. Ẹ jọ̀ọ́ ẹ mọ̀ sọ̀rọ̀ nípa àdúrà mọ̀ pé. Kò bá jẹ́ onífá kò bá jẹ́ Kristẹni kò bá jẹ́ Mùsùlùmí. Bẹ́ẹ̀ni kí gbogbo wa dìde lórí. Torí ẹlòmíà jáde Nàìjíríà tírélà Dangote àbí tírélà BUA akọ̀pá wọn dànù ni. Akọ̀pá dànù. Kí ọmọ sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká gbàdúrà mọ́. Ó dà ń pé ṣẹ́rí ìyá wa àwọn ọmọ rò pé ṣẹ́rí gbogbo yẹn náà kò sí pé àwọn èèyàn wa mọ̀ ṣẹ́rí àwa Yorùbá mọ̀ pé àdúrà ń ṣiṣẹ́ ìtara pé ìtara gbogbo yẹn kò ń ṣe báwọn èèyàn ṣe ń rò bẹ́ẹ̀ yẹn ṣẹ́rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn náà wọ́n mọ̀ ok ẹni bá fẹ́ lọ ṣe nǹkan kan náà ní síta bá ní ó dà ẹ lọ kódà àwọn tó bá lẹ pósítà lásán gan ni
Koiki tó tún ní lọ lẹ pósítà nílùú Ìbàdàn nílùú Kwara ọlọ́jọ́ má jẹ́ kó ìwọ wà nílùú I don't think we should really I understand pé ó dáa ká máa irú àwọn ìyá wa báyìí kẹ́ máa fi control wa pé mo kàn pípé yẹn is nothing ẹnì kan ṣe tá a máa mú rẹ̀ àwa wà láàyè àwa àníṣe grandma mi tó fi kú tọ́ọ̀ bá gbé free john wá bá lókè ẹ̀rọ pé nǹkan mi wà níbẹ̀ nígbà tí mo ṣẹ̀ dé ìlú òyìnbó ni mo ṣẹ̀ mọ̀ pé a yàtọ̀ ṣá nítorí pé wọ́n fún wa ní that impression after ta jáde everybody lè confirm ẹ̀ pé nígbà tí a wà nílé adi ló máa fi mọ̀ pé ẹni yìí kódà àwọn oníṣẹ̀ṣe gan wàá kọ́ mọ̀ pé nísàlẹ̀ ilé yìí ó dà pé bí aláwo ni wọ́n bọ̀ ẹ̀ bá wọn jà ẹjọ́ ń gbé nínú the same building bọ̀ ó mọ̀ pa aláwo ni wọ́n àwọn ọkọ tó bá wá rí tó wọnú bẹ ní kí làwọn yẹn lọ ṣe níbẹ̀ nítorí pé àwa enlightened àwa educated la ṣe wò paláwo ni wọ́n data la wá rí pé àwọn wo ló ń náwó ẹ ṣáà máa rí àwọn kan láràárọ̀ tó máa lọ sí church wọn ní wọ bàtà kí ni data nísìnyí la ṣe mọ̀ pé bàbá òṣòfà àṣegẹrẹ sí get history wọn àmọ́ history yẹn tẹ́lẹ̀ phase 2 lèmi gbé àárá àwọn tó bá ń lọ láràárọ̀ a rí pé àwọn kan máa irú ọ̀rẹ́ mi kan mo rí lórí Instagram lẹ́nu nísìnyí àwọn bíi Catholic làwọn àwọn máa wọ suit ni but a máa wá ráwọn kan tó wọ bàtà kí ló ṣàwọn onítọ̀ wọ bàtà àti later la wá realize pé ìdí kan wà fún di méjì àárẹ àwọn alásàlátù so ṣẹ́rí gbogbo ìbínú pé gbogbo tó ń lọ yìí ló ń jẹ́ káwọn èèyàn máa anger bẹ́ẹ̀ but inside us we know pé àdúrà ń gbà. ẹ ṣe gan àdúrà ń gbà ọ ká múra sí àdúrà ṣe gbọ́ sà mo fẹ́ kí gbogbo ẹni tó ń gbọ́ mi kí ẹ jọ kí ẹ jẹ́ ká múra sí àdúrà àdúrà kan ṣoṣo tí mo fẹ́ kí wọn fi kún àdúrà wọn ni pé kí Olúwa ó fi ogun ẹ̀yìn ja ọ̀tá Yorùbá nation kí Olúwa ó fi ogun ẹ̀yìn jà wọ́n ṣé mo pé bí mo ṣe jókòó mi ò rí nǹkan tó wà lẹ́yìn mi nǹkan tó wà níwájú mi tí igi bá ń bọ̀ lọ́ọ̀kan báyìí tó bá fẹ́ tìbọ̀ mi lójú máa yẹ ojú kúrò ṣùgbọ́n ogun ẹ̀yìn òun ló burú jù kí Olúwa ó fi ogun ẹ̀yìn ja gbogbo ọ̀tá Yorùbá nation. Ẹ ṣé gan ni yá wa thank you very much ẹ ṣé gan ni yá wa. kájọ gábẹ́ sọ fún àwọn èèyàn wa nílé tí wọ́n wà ní ìlú kéréje gbogbo ìlú kéékèèké baálẹ̀ ni ọba ni kí ọlọ́ máa bá ọba wọn àwọn tó bá jẹ́ Yorùbá nation nílùú yẹn. ẹja tún bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ ẹ ṣé gan ni yá wa thank you very much mo gbádùn yá wa ìmọ̀ àti wọ́n máa ń sọ̀rọ̀ lóòrèkóòrè àwọn ọlọ́fun wa ní àlá tí wọ́n ní ọba ti tẹ́lẹ̀ Ọ̀ọ̀ni ti tẹ́lẹ̀ tẹ́ bá rántí ohun ìyá yẹn lẹ gbọ́ yẹn mo ń bọ̀ ẹ̀gbọ́n mi láti Germany ohun ìyá yẹn lẹ gbọ́ yẹn tọ́ ní ọba tí Ọ̀ọ̀ni ti tẹ́lẹ̀ lọ ti sọ fún pé Yorùbá máa lọ so gbogbo ètèmi kàn ń ṣe nísìn ìkìlọ̀ ni èmi kàn ń ṣe ìkìlọ̀ ni lọ́tún lósì kí la fẹ́ ṣe ǹjẹ́ àwọn èèyàn lè jáde nírọ̀lẹ́ yìí láti lọ bá gbogbo àwọn kábíyèsí tó sọ yẹn ní kérébé yẹn ẹwà tẹ́ ń wò mí náà ní gbogbo àwọn abúlé yẹn àbí kẹ́ gbéra lọ́la kẹ́ lọ́bẹ̀ ẹgbọ́n sókè solution là ń wá ẹ má criticize ẹ tó ní kí Igboho lọ sí Nàìjíríà ní táwọn fíìl nìyẹn a ní láti criticize wọn àwa ti mọ̀ pé ó máa lọ kò ní lọ àwa internal people mọ̀ ohun tó máa ṣẹlẹ̀ but ẹ jẹ́ kí olúkálukú sọ ohun tó wà lẹ́mìí ẹ̀ àgbọ̀n sókè alàgbà tó ń pè. ó pọ̀ jù nísìnyí mo ṣe understand orin yẹn kọ́lọ̀ fún mi kẹ́tẹ́lẹ́ àti mọ̀ntàrí nísìnyí ẹ má máa sọ pé the thing wey you no see o kò sóúnjẹ mọ́ nísìnyí o atẹ́gùn London gan máa ń sanwó fún ni. àfẹ́ freedom o àfẹ́ liberty I no wan die màmá ẹ̀ ti kú bàbá ẹ̀ ti kú mo wò bọ́ kan ọlọ́pàá ya gbogbo aṣọ ọmọ ọlọ́run báyìí ni àwọn kan ní Nàìjíríà has already affected you ó tẹ̀ máa dúpẹ́ kọ́ ọ̀pá ìdánù àìmọye àwọn yóò tán wò wá nílé báyìí nísìn ọlọ́pàá ń disrespect wọn ẹgbọ́n sókè. wọ́n ní igbó ló máa ń fà wọ́n ní kò mọ tó ń sọ àṣẹ spirit kan ní bàbá yẹn lọ́tọ̀. wọ́n ní má lọ shrine o má lọ gbọ́fẹ́ lá má lọ shrine o torí wọn náà máa fagbó àṣẹ tó tẹ̀ ń fagbó gan wà òkè jẹ́ tó fagbó lọ ṣé ìgbà tó wà Nàìjíríà ẹ̀rí ó ríran ju kí ló dálẹ̀ lọ. ó sọ̀rọ̀ dé United Nations mo àkọlé máa play àwọn orin yẹn ní YouTube máa blọ́ọ̀kì wa ni ó ní who and who United Nations làwọn wá ń bẹ̀ ní sí pé kó fún wa ní referendum ẹ rí i pé we are all tí bá sọ nísìnyí wá ní Koiki yìí máa bú àwọn èèyàn lórí ètò ẹ̀ animal human skin àwọn mélòó kan jẹ́ wọ́n jókòó sórí security vote tí Yorùbá máa dúró kọ́ fún wa ní
pé a fẹ́ lọ ni àwọn wo ni international community olórí burúkú ọ̀hún tá à ń sọ yìí gan àwọn wo ni wọ́n nígbà tó ń bọ̀ wá kó wa lẹ́rú ṣé international community yẹn wọ́n gbà yè lọ́wọ́ wa ṣé wọ́n gbà yè lọ́wọ́ ẹ̀mí àti ẹ̀yin àwa náà ń dúró de united ìgbà wo gan ni united nations ìgbà wo ló dá united nations sílẹ̀ ṣé yorùbá ti wà before united nations ni àbí after african union america ló ń fọ́ndẹ̀ european union ló ń fọ́ndẹ̀ bẹ́ẹ̀ gbẹ́jọ́ kan lọ síbẹ̀ kò lè work a ní Koiki ó tútù bẹ̀rẹ̀ láàárọ̀ ẹ̀ ẹgbẹ́ òṣèlú ìjà rẹ̀ náà ni. Solution bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ gbọ́ ẹ jẹ́ kí àwọn èèyàn wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọba rẹ̀ náà nílẹ̀ Yorùbá wọ́n ti kọ́kọ́ máa lọ bó sí fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan bàbá tẹ̀tí ní fèsì gọ́ọ̀mẹ̀ntì wọ́n máa bó sí fáwọn ọba balance ọba lè tó kọjú àbí kò yẹ yín sìn. àwọn kan ní ẹ má lọ sọ́nà ọbẹ̀ àwọn kan máa sọ nísìnyí pé Koiki ẹ má jẹ́ kó lọ jó palace àwọn ọba wa o ẹ má jẹ́ kó jó palace àwọn ọba wa o. wọ́n ṣe pa kábíyèsí ọba Ifọ̀n yìí. ẹ tún mú mi rántí bàbá yẹn àwọn níbo làwọn olórí bàbá yẹn máa wà nísìnyí náà ẹ̀yin ará Ifọ̀n ṣé wọ́n ti yọ ẹlòmíì fún Ifọ̀n ìzẹ́ ṣé wọ́n ti yan ọba míì fún Ifọ̀n torí mo tẹ ẹ̀gbọ́n bíá ọba Ifọ̀n odidi ọba wọ́n yá mútu ẹ̀ dànù. wọ́n pa Bọ́lá Ìgè bàbá wa Bọ́lá Ìgè kọ́ ló ń fọ̀rùn kẹwọ̀n àpagbé ṣíṣẹ́ ń ké Abíọ́lá àpagbé kẹsàrò wíwá àpagbé bẹ́ẹ̀ ikọ̀ ọlọ́tún bá bọ̀yọ̀ náà wò ní fún wọn ṣe kò sí ọdún tó máa ṣẹlẹ̀ o mi ò pé kí ọkọ̀ ṣẹlẹ̀ sí máa yí o because àwọn èèyàn wa ló ń jà fún. wọ́n mú Nnamdi Kanu wọ́n mú Sowore mọ́lẹ̀ wọ́n mú Igboho mọ́lẹ̀ gbogbo wa wá ń sùn à ń jí. campaign after election la máa gbọ́ o nǹkan tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ o ó jẹ́ lórí àwọn ọba yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni máa jó palace wọn kò sí ìwọ̀n tí ò pọ̀ sí gbòòrò ó tẹ̀ kọ́kọ́ kí wọ́n gbọ́ àwọn gọ́gọ́gọ́ ni wọ́n sáré lọ Àbújá gbà àwọn ọmọ yìí wọ́n ti gbòòrò ẹjọ́ o so yẹ yìí sè solution tẹ́lẹ̀ máa mú wa fún mi. ẹ ṣé gan ni thank you very much 12:32 bàbá ṣojú òpó àti comment tá a bá activate round the clock ní àtúnpadà bọ̀ lọ́la wọ́n ní àwọn kan àfi ń cool mind níyàbí ẹlòmíì láìkẹ̀ mo láìkẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ ó lákìkanjú gan ọ̀rọ̀ akíkanjú kọ́ ẹ jẹ́ ká make akíkanjú yẹn ẹ jẹ́ kó work bẹ́ẹ̀ bá mọ̀ pé àwa lákìkanjú ẹ̀yin náà ẹ fún àwa ní support tá fẹ́ ẹ fún wa ní support tá fẹ́ ẹ fún wa ní gbogbo support tí akíkanjú yẹn fẹ́ ẹ fún wa ní support yẹn ẹlẹ́mìí sanwó kò náà bá ti fún ní support ǹjẹ́ òun náà ní gòkè báyìí Koiki ẹ̀gbọ́n mi tó mo bá sọ̀rọ̀ láàárọ̀ yìí mo ní ẹ̀gbọ́n mi bá ń wá nǹkan kan ẹ̀mọ́ tó sọ fún mi ni àwọn ní gbogbo owó tẹ̀ ń gbà ńkọ́ bó ṣe sọ fún mi nìyẹn you might be watching this program mo ní ẹ̀gbọ́n mi ẹ bá mi èní Sunday bá wa wá nǹkan kan àwọn ní gbogbo owó and that is the impression everybody has impression tó wà ní mind tiẹ̀ náà nìyẹn pé bá ṣe jókòó yìí nísìn ọmọ ìgẹ́ta sí bí o àbí bẹ́ẹ̀ kọ́ but you want that akíkanjú staff BBC kan I'm sure ẹ̀yin tẹ́ bá follow children in need tó ṣe ní ẹran mi ló tó orúkọ ẹ̀ ẹ̀yin tẹ́ bá follow bọ̀bọ̀ yẹn ní UK bíbá just a normal òun ló máa ń ṣe weather ẹ mọ ètò raise fún BBC ṣe mọ ètò raise fún BBC people want to support because of the trust they have on us that's the only reason torí pé wọ́n rí pé akíkanjú ni ẹ lóòótọ́ àwọn ẹ̀gbọ́n àmọ́dé gan ni Koiki ó lọ́lé nígbà tá a pa kámẹ́rà níjọ́ tí mo lọ sí Dustin yẹn àwọn ẹ̀gbọ́n tó dá nìyẹn not everybody can do what we are doing lóòótọ́ but ẹ̀yẹn wọ́n ní ẹ dánwò kí ni Yorùbá yẹn dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ ẹ̀yin lè máa bẹ̀rù àwọn ò ní bẹ̀rù kankan ẹ forget ìbẹ̀rù kankan kò sí lọ́kàn tiwa mọ́ pé à ń bẹ̀rù gọ́ọ̀mẹ̀ntì kan all over the world
bàbá lọ millions of me àtún dìde millions ni mo sọ millions òun lẹ́ ń gbọ́ yẹn bọ̀tẹ́ lómi ní sí ǹjẹ́ ta bá ran akíkanjú yìí lọ́wọ́. I gave you a breakdown ní Nàìjíríà a breakdown of àwọn terrorists gba 18 million gbogbo tó lè fi rà ẹ lọ wo program yẹn 18 million tó lè fi rà bá ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan lè sọ fún mi pé àwọn ní 15 million naira ẹni kọ́ jáde kọ́ sọ pé àwọn ní kí wọ́n sọ fún wọn pé ẹ ní láti fún wa lówó yẹn ẹ lọ bá mi tẹ pósítà pẹ̀lú àwọn nǹkan mìta bá ní ẹ rà fún wa kí ní káwọn èèyàn wá gbà lọ́wọ́ yín ẹni kọ́ pè mí kọ́ sọ pé àwọn ní 50 million naira nínú àkáǹtì wọn gbogbo ẹgbẹ́ ni mo sọ mo challenge wọn every group pátápátá títí kan ìlànà ẹni kọ́ jáde kọ́ sọ pé àwọn ní 50 million naira ní anywhere in their covert account kémi wá sọ pé àwa láwọn ọmọ ẹ vet wọn ẹ check wọn wò ẹ gbé wọn yẹ̀ wò tó bá jẹ́ tòótọ́ ni àbí rọ́lá ń pa àwọn ọmọ ń rìn lóru títí kan àárọ̀ ẹ̀ from one end to the other aṣọ àìsùn tílẹ̀ fi mọ́ láàárọ̀ yìí ni ẹ̀rọ kan ṣeré ni while you were sleeping àwọn ọmọ kan wà lórí ọ̀nà nígbà tẹ́yìn sùn nínú ilé yín àwọn ọmọ kan wà lórí títì travelling risking their life kí ló fẹ́ gé níbẹ̀ ṣé n ta máa jẹ ìgbéhùn ni mo ti jẹ nísìn gbogbo tí mo fi gbé kámẹ́rà yẹn tí mò ń jẹ ni pé kíkùn kọfí rí kan hold ni o rò pé bí ń pa wá ni tíì àti búrẹ́dì méjì slice méjì àwa jẹ́ kíkanjú we are ready ẹ fẹ́ support because ẹ ń wò pé tá a bá ti fún nísìn òun náà máa di alọ́ra ṣé màá lọ ra Lexus àti BMW màá wà ní London tí mo ti gbé for more than 23 years màá ṣẹ̀rí sí pé àròwó rí ẹni kí gbogbo gúrùpù sọ fún yín pé àwọn ní 50 million ká fún wọn ní list kan tá fẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí fún wọn ní list yẹn ṣe Yorùbá nation tá lówó lọ́wọ́ à ń ṣe Yorùbá nation tá lówó lọ́wọ́ à ń ṣe Yorùbá nation tí a lówó lọ́wọ́ gbogbo solution tá fẹ́ sọ lórí ti chief náà ó nídìí owó bẹ́ẹ̀ bá fẹ́ mobilize gbogbo èèyàn nísìn láti Ìbàdàn Ògùn state Kwara gbogbo state kọ̀ọ̀kan ká gba kóòtù mẹ́wàá fún wọn kọ́nìṣó ní Benin Republic láti bọ́dà tó àbá sí bọ́dà yẹn à fọ́ gbogbo bọ́dà yẹn straight away à fọ́ gbogbo àbá gbogbo ẹ̀jẹ̀ ẹ mọ̀ bí àwọn ọmọ ẹlẹ́rù lọ́wọ́ bí ẹwọ̀ lẹ́rù lọ́wọ́ à gba bọ́ọ̀sì fún gbogbo state kọ̀ọ̀kan mẹ́wàá káwọn èèyàn bẹ̀rẹ̀ sí wọn ní bọ́ọ̀sì ẹ̀ kọ́nìṣó ní Benin Republic ibẹ̀ la máa sùn la máa jí solution nìyẹn ní kúrò ní Benin Republic mo ti fún yín ní gbogbo population Benin Republic is 12 million ibẹ̀ la máa gbé èmi náà lọ pàdé wọn níbẹ̀ ẹ̀rọ kan bẹ̀rù ni màá ra ticket màá ní ìṣòro àwọn ọlọ́ba wọn níbẹ̀ à ń pè à ń ṣe mẹ̀kẹ̀mẹ̀kẹ̀ ní 50 million naira as a Yorùbá nation náà ṣe Yorùbá nation àlówó lọ́wọ́ ṣé ti bá ná káwọn yẹn lọ gba bus kí ló máa fi gba bus yẹn màá ní mọ̀ ṣe Yorùbá nation ẹni Kóìkì ló ní kó wá gba bus ẹni kọ́ issue bus mẹ́wàá ní state kọ̀ọ̀kan kẹwàá sọ fún mi bí àmọ̀ ní fílẹ̀ ọ̀ a ní ṣo ní Benin Republic láàárọ̀ ọ̀la a fọ́ gbogbo ẹ̀ látọ̀la lọ ẹ̀rọ pé à ń ṣeré ni àfi ká pè ká máa ṣe kíní ká máa ṣe zoom meeting ní ẹjọ́ ti pọ̀ jù Yorùbá ẹjọ́ yín ti pọ̀ jù àwa dẹ̀ máa ṣe tó yẹ lásìkò níwọ̀n bàtà bá ní ẹ gba bọ́ọ̀sì ẹ má fún wa lówó ẹni Kóìkì bọ́ọ̀sì mẹ́wàá ti wà rẹ́dì àlódẹ̀ pẹ̀lú àwọn èèyàn wọ́n ní sọ ní Benin nìyẹn ibẹ̀ lọ́mọ máa sùn lọ́mọ máa jí bí ẹ̀mẹ̀ la máa dá ogun sí Benin Republic Nàìjíríà mọ̀ pé àṣeré bí ẹ láti bọ́dà yẹn tó bá rí àwọn bọ́ọ̀sì yẹn bí àwọn máa jẹ́ kó kọjá ni bẹ́ẹ̀ kò ní kọjá ni wàá sọ ní bọ́dà lẹ́nu bodè lẹ́yìn ká jẹ́ òkè ẹ bá tún ṣe Kóìkì solution lélẹ̀ ẹjọ́ ti pọ̀ jù a ti bẹ̀rù ju àyín Yorùbá a ti bẹ̀rù ìbẹ̀rù ẹgbọ́n sókè ká tún gbọ́n tẹ́yìn náà fi sọ kí ni solution. KOIKIMEDIA ẹ sọ̀rọ̀ à ń gbọ́ yín kí ni solution. solution tí a tèmi fẹ́ fi sílẹ̀ ẹ̀yin mídíà lè tún máa síwájú lórí ilé nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà nílé wọ́n kọ́ lóró láti máa ra dátà. ẹ má dà wọn lóhùn ẹ̀rọ pa àwọn yẹn àwọn ọmọ kan sẹ́ tílẹ̀ fi mọ́ láàárọ̀ yìí tílẹ̀ fi mọ́ while you were sleeping àwọn wá 10,000 naira fún ṣé ibi tí mo ní náírà l'account táwọn ọmọdé nídìí láti fi move
àwọn náírà tó fẹ́ fi múùfù wọn àbí tó bá máa wọ tó. Àkáǹtì tí wọ́n sọ yẹn àkáǹtì yẹn wà important lẹ́yìn tí àkáǹtì bá ti dúró. Ẹ fa àkáǹtì sílẹ̀ láti last year láti béèrè àkáǹtì wọn náà a kò like àwọn bàbá yẹn a nífẹ̀ẹ́ bàbá yẹn tó pọ̀ ni if not ìbí ọ̀rí sọ fún wa ẹ jẹ́ kó di January tí global director rẹ̀ bá náwọn lákàùnt tá a dẹ̀ sọ pé a fẹ́ máa promote account wọn as an example ǹjẹ́ wọ́n lè release gbogbo tá a bá fẹ́ táwọn ní tí máa sọ pé Koiki lè ṣe eléyìí eléyìí la máa ṣe lè ṣe eléyìí ǹjẹ́ gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ lè ṣe bẹ́ẹ̀. Ìjọ bá gbà lè ṣe ká lè ṣe bẹ̀rẹ̀ láti fi kan ká máa ṣe díẹ̀díẹ̀. Ìtẹ́mi wá fẹ́ fi kọ́rọ̀ yẹn ni wípé a ní ìdí nǹkan kan tó máa dé grassroots ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe mídíà bẹ́ẹ̀ ṣe ń ṣe táwọn ojú tó ṣe àwọn kan ò lówó ra dátà. A ní gbogbo yẹn sẹ́ ìyẹn la ṣe ń sọ pé a fẹ́ ṣe tán pè ní ká tún wọnú ilé lọ campaign trail yẹ mú gbọ́. Ó kọ́ wọ́n wà important bó kíní kan tó wà important tẹ́lẹ̀ tí ìgbòjú síbẹ̀. À ń gbọ́. A ní ìdí Yorùbá rédíò. Ìbí kan là ń bá bọ̀ tẹ́lẹ̀ kó tó get store tí project kan bá ń lọ for whatever reason ṣé a máa wá store gbogbo project yẹn ṣèbí continuation a máa wá amendment láti continue ẹ̀ ni àmọ̀rọ́bà táwọn ìbádẹ́ sọ gbọ́dọ̀ sọ nígbà yẹn ìbá pé àwọn èèyàn èyí tẹ́fẹ́ rí lò yẹn òun lẹ mú dání ni nígbà ọ̀rọ̀ rédíò yẹn because I said it continuously ẹni sùúrù mo sọ nígbà yẹn pé kò ń ṣe rédíò kan la need nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ nísìnyí ṣé ìmọ̀lẹ̀ yìí ti ń pè wá àbí ṣèbí location náà lẹ ti ń pè ṣé rédíò kan ló wà ló ń operate nílẹ̀ ní Yorùbá land. So kí la wá ń sọ so but tí Koiki ṣe tó fẹ́ ṣe yẹ òun ní gbogbo àgbáyé nítorí pé ó ti ní a bit of technicality problem láàrin méjì within àwọn ìlànà àti àwọn tí wọ́n fi ṣe rédíò yẹn ìyẹn bí everybody mú dání kàkà ká tún máa bẹ̀rẹ̀ sí sọ pé òkè tí Koiki yẹn ò tí ì ṣẹlẹ̀ ẹ jẹ́ ká tún instigate another one káwa group kan ká tún bẹ̀rẹ̀ tí Koiki yẹn ni gbogbo èèyàn mú dání nítorí pé ẹ fẹ́ ṣọ̀tẹ̀ Koiki ẹ fẹ́ ṣọ̀tẹ̀ Koiki tí Koiki lẹ fẹ́ gbé dání èmi ò rówó rí ṣáwọ̀ ò rówó rí so Yorùbá nation yìí nísìnyí ló máa sọ mí dolówó Yorùbá nation yìí ló máa sọ mí dolówó òun ló máa sọ mí déèyàn no lójú àwọn kan ní òun ló máa sọ dolówó. tó bá sọ mí dolówó èmi tí mò ń sọ̀rọ̀ yìí kò pọ̀ jù kó náà lọ dá tiẹ̀ lẹ́kọ̀ọ́ tó dolówó èmi ò sọ jù bẹ́ẹ̀ lọ ṣébi fẹ́ lò ní pé rédíò yẹn jẹ́ ká padà sórí ẹ̀ ẹ má wọ ọyọ méjì mẹ́ta mọ́. àwọn kan ló máa lọ gbé ìgbésẹ̀ yẹn so àwa ti gbìyànjú lórí yẹn tẹ́lẹ̀ sí. ẹ má bínú sọ́ọ́lẹ̀ nítorí àwọn ìyá lọ́jà yẹn tó bá ti yí rédíò yẹn tó bá ti ń gbọ́ àwọn campaign tàbí lọ máa ṣe nínú ilé yẹn wọ́n á máa gbọ́ lórí rédíò wọ́n á ti ní awareness wọ́n máa yí rédíò wọn sí ibi ọjà nínú ilé wọ́n máa yí sí wọ́n á máa gbọ́ awareness yẹn bàtà táwọn èèyàn máa jáde nílẹ̀ election wọn máa dé tí 30% àwọn tó yẹ kó wà wíyà tó bá wà wíyà owó ìjọba kan á bọ́ Chief Sunday Igboho ta ni kó jáde ibi tó wà ó máa jáde lórí eré ni nítorí pé nígbà tí ariwo bá ti pọ̀ jù tó gbìyànjú ti wà wíyà pé kọ́bá náà sọ kò sí election wọ́n pẹ́ wà wọ́n pẹ́ láìsí kókó wa ẹjọ́ awareness yẹn ló máa ẹ̀kọ́ tá gbogbo ẹ̀ wọ́n ló wúra àwọn arólẹ̀ out níwọ̀n bàtà wa bá lè ṣe in the new year lágbára Ọlọ́run. ẹ kú mọ́ra nínú àwọn mídíà sí yìí tẹ̀lé bí wọ́n pàtó yín jíjẹ tẹ̀lé jọ pọ̀rọ̀ síra yín lẹ́nu. bó jẹ́ yín mẹ́rin ni ẹ kóra yín jọ tẹ̀lé bẹ̀rẹ̀ rédíò yẹn ó wà important wa Ọlọ́run àwọn wà ṣe. kí global directorate kó bẹ̀rẹ̀ rédíò Yorùbá One Voice ẹ bẹ̀rẹ̀ rédíò àwọn group olótúwà YSL gbogbo yẹn lọ bẹ̀rẹ̀ rédíò why tó bá ṣe ń review láti resolve problem lórí tí ẹ dáwó tí a kó fún ìlànà why they are still looking into that ẹ lọ bẹ̀rẹ̀ mí. àròjọ +44759 ẹ ṣé gan ni thanks very much Adékúnlé Lékan ẹ fún wa ní boss mẹ́wàá ní state kankan kẹwàá níbi àmọ́ ní filẹ̀ up ìpín Koiki pé condition ní Benin Republic ní week tàfẹ́ mú yìí ẹ̀yẹ gba boss yẹn síbẹ̀ ní 50 million lówó kankan láti ṣe Yorùbá nation à ń gbọ́ yín. ẹ káàárọ̀ o. ẹ bá gbóhùn sókè yà wá ẹ káàárọ̀. láti Germany ni. mo ti rí nọ́mbà yẹn. ìgbésẹ̀ tẹ gbé ni ìgbésẹ̀ tẹ sọ ni ó dá rédíò kan ò lè tún kankan ṣe kí ló fẹ́ fi rédíò ṣe. nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rédíò I was saying it continuously nígbà yẹn. ọ̀rọ̀ tó wà lẹ̀ yóò dàbí ẹni tó togi sínú náà ni láì fatẹ́kùn sí kò lè jó. oríṣiríṣi la láì gbọ́ gbà fatẹ́kùn sí náà kò lè jó láì jó ẹ lè dáná kẹsẹ́ ń jẹ. afẹ́yẹ́ kíkiní kó máa kuná ní ní táìmù mọ́ àfi. ohun tẹ́ ẹ sọ yẹn ẹ ti gbé gbèsè tí ilé àti tòtàjò ẹ ti fi kún. ṣé ẹ ń gbọ́rọ̀ mi ṣé lè táwọn sọ ni ọ̀rọ̀ lé náà sọ.
ṣé ohun tí mo sọ yé yín ṣẹ́wọ̀n tí n bá purọ́ fún yín tẹ̀ bá mi bí tí mo purọ́ mo gbọ́dọ̀ mọ̀ pé onírọ́ ni mí. Bẹ́ẹ̀ni. Ẹ̀rí so kíní yìí kákó ní kálukú ká gbé ọkọ̀ mẹ́wàá kò sí ní agbára mélòó ni. Àní látẹnu bọ́dà yẹn gan lọ́ti máa mọ̀ pé problem ń bọ̀ nígbà tí mọ́tò a bá lóòdì mọ́tò yẹn ẹ calculate 10 buses ta dẹ̀ lóòdì àwọn èèyàn ní gbogbo state. Lè ṣọ̀sẹ̀ kan ní Kútọ́nù lè ṣọ̀sẹ̀ kan. Táriwo máa ta tòtòtòtò táriwo máa ta free Igboho now free Igboho now free Igboho now free Igboho now wọ́n máa mọ̀ nǹkan pé nǹkan ti dé Benin Republic wọ́n máa mọ̀ pé nǹkan dé Benin Republic kí ni kàn wá pẹ̀lú Nigerian government àkọ́kọ́ wọnú bọ̀ tí Benin ní Nigerian government wà fún aláyè ká wọnú Benin ẹ̀rọ fáwọn náà máa wà lójú bodè ibi tí gbogbo ẹ̀ ó jẹ yín ká má fi gbẹnu sọ ibi tí gbogbo ẹ̀ máa ti máa rú nìyẹn. Bẹ́ẹ̀ni. Because nígbà tá a bá náà fẹ́ wọ Benin wàá sọ fún apá lè wọlé ẹ̀jẹ̀ múyàn wá dání fílẹ̀ ń gbà yẹn torí èèyàn tiwa làwọn ṣe fẹ́ wọlé because èmi mọ̀ pé àwọn gòdògòdò yẹn á dúró dè yín lọ́nà wàá fẹ́ jẹ́ pé ká má wọlé ibi tí gbogbo ẹ̀ máa ti máa rú nìyẹn a máa gbé bọ́ọ̀sì yẹn dé Benin ní kò ń ṣe fáwọn a máa drive ẹ̀ wọnú Benin ní a máa drive ẹ̀ wọnú Benin kọ́ wá blọ́ọ̀kì mọ́tò yẹn láti Lagos Ìbàdàn expressway àti bí gbogbo ibi tó bá fẹ́ gbà kọ́ sọ pé kò lè nìṣó níbi tó ń lọ kọ́ blọ́ọ̀kì mọ́tò yẹn ṣèbí Benin lánàá ń lọ kí ní kan Nàìjíríà pẹ̀lú ẹ̀ aná lọ Benin ní kí lẹ ní right láti tó dára dúró then wá wá sọ fún ìdá mi sí pé ṣẹ́rí tá a bá start kankan round the clock ni tó bá tún dọ̀la màá tún lọ sùn màá tún jí ẹ lọ gbọ́ yèyé dára ẹ gbọ́ tẹ́ni ẹ gbọ́ heritage ẹ gbọ́ gbẹ̀dú ẹ gbọ́ gbogbo wa ẹlòmíì mo sọ lẹ́yìn ẹlòmíì fi ń pa ìrònú rẹ ni tí mo máa ń dẹ̀yẹ kan ṣẹjọ please ẹ má bínú ẹlòmíì fi ń pa ìrònú rẹ ni ẹ ṣé gan ni ìyá wa all the way from Germany. Ọmọ wọn dàbí ẹni tó lóun fẹ́ wà nìjọ́ náà ní ṣé bó kú náà ní kó tó lọ ẹ ṣé gan ni a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ tí ẹ ṣì láǹfààní àti máa gbọ́ wa solution lèmi ń béèrè ṣe rí solution tí mo kọ̀ra mú jálè nísìn bọ́ọ̀sì mẹ́wàá ni sódà kérò yẹn lè pọ̀ dáadáa wọ́n wá gbéra láti Kwara chief mama bá wa lead bọ́ọ̀sì kan ẹ̀rí fi ṣe ra gbé ní Ondo state Ọmọlúkà lead ẹyọ kan ní Èkìtì àwọn bàbá Èkìtì àtàwọn tó kù wá bá wa lead ẹyọ kan ní Ọ̀ṣun àwọn tó wà lọ́ṣun wá bá wa lead ẹyọ kan ní Ọ̀yọ́ àwọn emir àwọn alhajis Yusufu wá lead ẹyọ kan ní àwọn náà máa wà lórí convoy yẹn mẹ́wàá àwa ní mọ́tò yẹn gbogbo àwa join papọ̀ àwa join á jẹ́ kó ní weight ẹ mọ̀ pé tí nǹkan bá ní weight tó kì àwa ní weight wá máa ṣe live video kọ́lọ́pàá dá dúró ọlọ́pàá sọ fún wa pé ṣé inú Nàìjíríà là ń lọ ni ibi à ń lọ sí Benin ní kíní kàn yín pẹ̀lú yẹn àwa wà interesting because èmi mọ̀ pé ìjọ tá a bá fẹ́ dá ìjọ yẹn ó ṣeéṣe kí ọlọ́pàá Nàìjíríà àbí sójà kó fi dá wa dúró pé ìmọ̀lẹ̀ ń lọ tó bá dá wa dúró tá a bá dé borderline ó ṣeéṣe pé kó má fẹ́ jẹ́ ká wọlé kí Benin àti ìjọba Nàìjíríà kó kó àwọn sójà rẹpẹtẹ síbẹ̀ pé ẹ̀ ní wọlé ìmọ̀lẹ̀ ń lọ ìmọ̀lẹ̀ ní lọ anywhere and then we will know imagine irú energy tó máa force àwọn tó máa rí àwọn tó máa gbọ́ gbogbo wọn á dẹ̀ máa ṣe live video wọ́n ṣe láti ibi tó bá ti point tó bá ti ń join ara wọn báyìí mẹ́wàá 10 that's about how many mélòó ni yẹn máa jẹ́ èbí 8 ni wá that's 80 buses 80 ìyẹn ni kẹ́ lọ ṣiṣẹ́ lé but tí tá a bá máa ṣe yẹn nísìn ẹmọ ẹ tó máa cost òfò ṣe rí pé ló fi wàsáàbì ìyẹn mo ṣe sọ pé àìsí lówó 10 buses kò ń ṣe márùn mẹ́wàá so that àwọn ẹ wá multiply average èèyàn mélòó ló lè wọnú bọ́ọ̀sì kan lẹ́yìn tẹ́ mọ̀ pa àwọn bọ́ọ̀sì tí wọ́n bá load ara wọn dáadáa roughly how many people can go in one bus èèyàn mélòó roughly ẹ má wọrí pé àníra àwọn tó máa gbé bọ́ọ̀sì sílẹ̀ àwọn ọmọ onímọ́tò kan wà náà táwọn náà fi dá wàhálà sílẹ̀ wọ́n dúró ní ẹ mọ̀ ni inú bí wọn sí gbogbo atrocity tó ń fi wọ́n jẹ lójoojúmọ́ àwọn gbogbo àwọn ẹrù pé wọn tó ń ṣiṣẹ́ lẹ́yìn RT lọ́wọ́ happy they are not happy they are just waiting for something to trigger as well kí state kan wá sọ fún wa pé mọ́tò tá a gbà kò lè kọjá láti lọ sí state míì láti máa rìnrìn àjò tá à ń rìn lọ ká tẹ̀ sọ pé average of 30 times 80
That's 2,400 people heading to Benin Republic. And we can guarantee that they will be there. We will make sure that they are being fed, they are being taken care of, and then we will know whether Igboho will be released or not. That is my own solution. Because that solution, the solution is ó máa trigger láàrin Nigeria kó tó dé Benin. Because they will know that we are going to Benin Republic and Nigerian government might want to stop us. In the stop we want to know. In Benin, face stop we want to know. Then if that's the case, ẹgbẹ́ case yẹn padà lọ sí court, kẹ́ dájọ́, ẹ tó bá ṣe ẹ sentence ẹ ká mọ̀, tó bá dẹ̀ ṣe ẹ jẹ́ kó máa lọ. That is the solution that I think I can say for now. The solution to look is very good. It's a good idea. But if we don't activate those solutions as well, it becomes another conversation in another day, and Igboho is still there while his family are wondering, is it even worth it that our dad, even the Baba say yes, to our money, is it even worth it? I can't see my dad. Baba tó ń lọ bó ṣe ń lọ tẹ́ pé ó máa ti sáré lọ àti lọ wọ àwọn family tó wà nílé oríṣiríṣi nǹkan tí a fà mọ nǹkan tó ti wà affected ever since they held him in Benin for 4 months. Ìjẹ́ ìmọ̀ so many things tó ti bàjẹ́. Ìjẹ́ ìmọ̀ so many things tó ti have affected. Ẹlòmíì kan máa ń wá sílé wọn bí ó kàn fi gbóhùn ẹ̀ ẹlòmíì fi wá rí so many things. Kò wá ká wa lára kò dùn wá. Àbó dùn wá àwa wò pé òkè kí la fẹ́ ṣe sí ìyẹn ṣe ń bèrè pé kí ni solution. And that solution is not one person. It involves, thanks Ashe. It involves every one of us. Okay, what's up with 14? No, 10. No, okay, that's 140. Okay, minimum calculated that. So mẹ́wàá yẹn, okay, Shego, I think that calculation was even wrong. Bẹ́ẹ̀mi ṣe gbé ó yàtọ̀. So 10 bus láti state kankan times èèyàn mélòó lẹni wà nínú ẹ̀ 14 Nàìjíríà ni wọ́n lò dára wọn dáadáa kàtẹ́ sọ pé 16. That's 160 people. Nínú mẹ́wàá yẹn, ká multiply it by 80 buses. That's 12,000 people heading to Benin Republic. And nínú àwọn 12,000 yẹn, àwọn tó jẹ́ bí 3,000, we can guarantee that àwọn tó dúró dáadáa. Ó yé yín, àní fi gbẹnu sọ̀rọ̀. Àwọn 3,000 ó dúró dáadáa wọ́n wà láàrin wọn. Ẹ má bẹ̀rẹ̀ pé ṣé wà? Ẹ má worry. 3,000 tó dúró dáadáa. So if we have about 13,000 Yorubas today that can move to Benin Republic, it will make headlines around the world. It will make headlines around the world. And that headline will put more pressure on President Talon. It will make that headline. And all these can be put together in no time. It can be put together this coming week. It's possible in a weekend. Another 3 weeks. No. Timoto bá ti wà available, àwọn èèyàn ready. Timoto bá ti wà available, àwọn èèyàn ready. Tàbá wá ṣe pé mọ́tò wà available, àwọn èèyàn ready. Àwọn mọ̀ pé gbogbo yín ìrọ̀lẹ́ pa àṣẹ Yorùbá nation. Tàbá gba mọ́tò ní state kankan ní mẹ́wàá. Tí àwa rí àwọn èèyàn, then ká close the chapter kólúkálukú kàwátà wà lábúrò kápá laptop wa dé kí a lọ pẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹ̀rẹ̀pàrọ̀ kólú ẹ̀ bẹ̀rẹ̀ kẹ́yìn náà máa kólúká owó yín kẹyà máa tọ́jú ẹ̀ kẹyà interface ní Amẹ́ríkà ní kẹyà tètè máa ṣe ká mọ̀ bá lọ́lé mọ́. No, that is gonna be the tá a bá gba mọ́tò mẹ́wàá tí a bá fíìlì mọ́tò yẹn up, then that means pé àwọn tó wà nílé ká fi wọ́n sílẹ̀ wọ́n ready nìyẹn. Let's take that as our Sunday. Yes, 80 buses is about 11,200 people. Yeah. Give and take 11,000. 11,000. Ẹmọ tí 11,000 ṣe. Ọwọ́ fẹ́ dá gbogbo 11,000 yẹn dúró lọ́nà. Ìgbàkígbà tá bá wọ Benin ni. Ìgbàkígbà tá bá ti gbéra ni. A máa dúró dà àwọn kan ni.
bí àwọn kan máa ti dé before ni sí point afẹ́ ká gbéra gbogbo ẹjọ́ máa gbéra ni kò sí no àjọ máa gbéra bí ibi iṣẹ́ ẹ̀mọ̀ bí just the same way tí mo sọ ní some few months ago ẹ̀yin tẹ́ bá gbọ́ mi pé àwa tá wà labroad ká kóra wa jọ ká pàdé ní airport Heathrow airport àwa 200 ká wà nínú flight kan náà ká níṣó ní Nàìjíríà kó de gbogbo wa mọ́lẹ̀ kó máa kó gbogbo wa lọ sí Àbújá bóyá ó máa possible bóyá kò ní possible bóyá wọ́n lè kó gbogbo àwa 200 yẹn ẹ ṣe gan ni bóyá wọ́n lè kó gbogbo àwa 200 yẹn láti inú Àbújá láti Muritala Mohammed airport tọ́mọ wa ní ẹ ti dé a máa handcuff yín we are taking you to Abuja you think it's going to happen no I'm asking ẹ̀yin tẹ́ wà ní UK 200 of us ọ̀tàbájú bẹ́ẹ̀ lọ ẹ̀yin tẹ́ wà ní America ẹ̀yin tẹ́ wà ní Canada ní everywhere but ẹ̀yin náà bá ti ṣe yẹn kára máa ṣe báyìí ká ẹlòmíràn kó iṣẹ́ ara máa tẹ̀ díẹ̀díẹ̀ ó dà pé òun lọ too fast ìjẹ́ yára máa tẹ̀ díẹ̀díẹ̀ sùúrù ni Ọlọ́run máa bá wa ṣe o Ọlọ́run máa ṣe o sùúrù ni ká ṣe o. Ìyẹn ọ̀dà protest dúró labroad àní ti Benin Republic èmi ń sọ lọ́wọ́ nísìnyí mi ò mọ̀ abroad ti Benin Republic because we okay tabanikọ jáde lamẹ́ríkà nísìnyí mélòó ló máa jáde the Washington DC I'm not sure they were up to 300 ìtọ́sẹ̀ ní Paris they were not even up to 50 ẹ̀gbọ́n kan pé mo mọ̀ pé France ni mo mọ̀ tí sí wọn ni he's still watching ẹ̀yin ò lọ sí Paris ni ó jìn ní ṣe rí hàn àtọ́ nífẹ̀ẹ́ bàbá Sunday Igboho ní kọ́ lọ Nàìjíríà o ẹni tó wà ní France níbi France tó wà yẹn pátápátá 8 hours èmi rin 8 hours lọ bá Máyégún ní Glasgow náà lórí mọ́tò by coach 8 hours no kí ni mo tẹ̀ ń sọ 8 hours more than almost 10 to 11 hours bí a torí pé ó jẹ́ night coach ló ṣe cut journey yẹn díẹ̀ almost 10 hours ni mo fi lọ sí Glasgow èmi ò ṣe sọ fún Máyégún pé mo mà lówó train mo ò dẹ̀ lówó flight coach yẹn ó máa jì gan-an wọ́n ti ń sọ̀rọ̀ Manchester ní sí ẹlòmíì tí ń sọ pé ó jì adẹ̀nà nífẹ̀ẹ́ Yorùbá nation láwa táwa níta ni mo ń sọ làwa táwa níta à ń complain pé láti ibìkan síbì kan tó ní ká wá protest on behalf of ẹni tá nífẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́ wa tó ń jẹ̀yà nítorí wa àní ó jìnnà jù but tá bá comment ní sí ó easy tá bá open phone line ó easy tá bá ṣe Zoom ó easy but èyí tó máa difficult fún wa à ń give excuse ìyẹn lèmi ṣe ń suggest ti Nàìjíríà torí mo mọ̀ pé ti Nàìjíríà yẹn àfi bóyá ti bá get it wrong pé we cannot get 12,000 people then ibo ni gbogbo àwọn ilé wa wà nígbà yẹn I'm just an example. So do you think that we cannot fill up 10 buses from Ekiti State? Do you think we cannot fill up 10 buses from Kwara State? Ẹlòmíì gan kọ̀ fi ṣe journey lọ ni but tí wèrè bá ṣẹlẹ̀ á dá wèrè gidi lẹ̀ mo ṣeré ẹlòmíì tẹ́ẹ̀tẹ́ expect anikẹ́ni ṣo they will go and if they're not going then that means we know that nobody loves him. We are all just doing ojú ayé. We are all just trying to use him as, oh, we love you. Tí mo like àwọn òyìnbó nìyẹn. Ẹ wo Julian Assange. Do you know how many years he spent in the Equatorial Embassy kan ló wà ní London? Might stress ara mi jẹ́ lọ sórí Google. Julian Assange. Dọ̀là nísìnyí tí gbé lọ sí Amẹ́ríkà. Wọ́n sì ń bá UK fa wàhálà. Kódà ó tún bímọ gan sínú prison ní prison. Ó bímọ sínú embassy wọn níbẹ̀. Ẹ lè má mọ ẹni tí mò ń sọ. I mean, case ti ẹ yàtọ̀, but I'm just, every case is different, but I'm just talking about, the kind of ẹni tó yà wèrè gan tó yẹ àwọn èèyàn lọ́bẹ̀. Julian Assange. An Australian. Kódà inú embassy tó fi sí gan ó tún láǹfààní àti bímọ síbẹ̀. So kí gúrùpù kọ̀ọ̀kan nísìn global directory ẹni ẹ fún wa ní bọ́ọ̀sì mẹ́wàá ìlànà ẹ fún wa ní bọ́ọ̀sì mẹ́wàá
kìíní kan fún wa ní bọ́ọ̀sì tẹ́ gbogbo ẹ bá ti bọ́ọ̀sì ẹ bá ti pé èyàn máa anáwọn èèyàn máa wọnú ẹ̀. It was there. Dọ̀là wọ́n ṣì ń jà fún òun ṣì lélẹ̀ November. WikiLeaks Julia Assange given permission to marry partner in the prison to marry partner in the prison. Òyìnbó pẹ̀lú oríṣiríṣi. Julia Assange has been granted permission to marry his partner Stella Morris in the Belmarsh prison, BBC has been told. Inmates are entitled to be married in a prison under the Marriage Act of 1983. So, láǹfààní àti marry ìwọ tó wà ní prison. Marriage Act where applications are granted, they must meet the full cost of the marriage with no taxpayers. Marry. The couple fall in love in 2015 and got engaged 2 years later. Mrs. Morris and Mr. Assange had watched both boys being born by video link at their embassy while and they had visited their father at the embassy. He was there for a very long time. Àwọn èèyàn ṣì ń protest fún Dọ́là, like him or hate him. So àwọn táwa sọ pé a nífẹ̀ẹ́ Chief Sunday Igboho, ṣá nífẹ̀ẹ́ yẹn dọ́kàn ni àbí gúgúrú defense ìfẹ́lá ní Ecuador embassy ẹ ṣe gan ni ẹ Ecuador embassy ó tún láǹfààní àti bímọ gan sẹ. The bus driver to enter is the main problem. Naija too dey fear bus. Ẹ má wọrí àná àwọn driver kan wà tó máa fi bọ́ọ̀sì wọn lẹ̀ tá bá sọ pé bẹ́ẹ̀ ni lọ. Ẹ má wọrí. Ìbára àwọn tó ṣàn gbé mọ́tò wọn lẹ̀ táwọn ọmọ ìfín káàkiri. Èèyàn wá gbé bọ́ọ̀sì sílẹ̀. So táwa náà bá wá sọ pé a nífẹ̀ẹ́ Ìgbòho pẹ̀lú gbogbo solution tí gbogbo wa ti sọ lórí ẹ̀, ẹ má ká tún sùn lé lórí, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, ká máa bàdúrà nìṣó, ká dẹ̀ máa bá ọ̀nà lọ. But èyí tèmi gbọ́ lánàá lẹ́nu lọ́ọ̀yà wọn Fálọlá òun ni pé in tó ń di Ìgbòho mú nísìn òun ni bàbá ẹ̀ ẹ̀yẹ iṣẹ́ òjú ẹ̀ fún yín tó ń pè ní president Benin Republic tá mọ̀ sí Talon. Òun gangan ló wà lẹ́ẹ̀dì. A lè sọ pé Buhari mọ̀ nípa ẹ̀, Ọ̀ṣínbàjò mọ̀ nípa ẹ̀, àwọn ọba mọ̀ nípa ẹ̀, politician mọ̀ nípa ẹ̀, agreed. But tóun bá sọ pé no, he hasn't committed any offence, tí òfin ìlú yẹn tó dúró tì í tó allow kí justice kò serve. So justice is no longer being served on Chief Sunday Igboho. It's as simple as that. There's nothing like justice. So the only thing now is the final solution so that he can regain his freedom and he can continue with his journey. He's not a criminal and he can never be a criminal. All he's asking for is freedom for his people. And on that note, I say thank you very much. Ibi tá máa bá ètò yẹn dé ní àárọ̀ yìí ní àbí lọ́sàn-án rather kémi náà lọ ṣe kíni ká tó lọ rest there. In terms of how we're going to go around the material campaign for 2022 campaign trail, we will put out the message probably maybe sometime this week, how we're going to go about it, and then how we're going to start looking into the materials, the fundraising, so that we can get whatever needs to be done. And if you're interested, you can get in touch with me and then we will be able to take it further. So to an interest, but yes, Koiki, mon interest, campaign trail for 20. By now, we are Katima producer, Mokini Sile, Katima producer, Kutima Wanibi, we stockpile. Now, no, no, I work with near what I feel for anybody. Nigari, I feel for anybody. But we can take the message right inside each of the community with a lot of our volunteers that are ready to do the work, on behalf of the Yoruba nation. And that is where we're going to leave it today, the 21st of November 2021. I appreciate everyone for joining us. Have a very good evening, good afternoon, good day, good morning. My name is OLAYOMI KOIKI. The platform hasn't changed. It's KOIKIMEDIA. And we appreciate all the freedom fighters from around the world. Free Mazi Nnamdi Kanu. Just to remind us, Lady K and Oladele are still going back to Abuja
for the charges on them. They still need funding. They need support. And the bani number Lady K, reach out see. And the bani number Otumba Oseni, the media chairman of the media. Please get in touch with them. Please get in touch with them. Lady K's case is not yet over. They've only been released on bail, but the case is not yet over. And again, she still needs also funding towards the case new, not for her personal use. And they've charged her for terrorism. So she's going to be going to Abuja, I think this coming week. Let us remember her in our prayers. Kama fisile. Àwọn tó jáde náà tó kù, kama fàdúrà ràn wọ́n lọ́wọ́. They are all on bail. Abemo. Okay, Timo Abi. They are all on bail. But tí gbogbo ẹ̀ bá tètè ó yé yín, it gives everybody peace of mind. And that is where we're going to leave it this afternoon. Enjoy the rest of your day. But always remember that this is the Global Terrorism Index of Nigeria for 2020, last year. Afghanistan is number 1. Iraq is number 2. Nigeria stands at number 3. Tí terrorists rárá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Àdúrà tá ń gbà pẹ̀lú action ni pé kọ́ má rí èmi pa, kọ́ má rí ìwọ pa, kí ọ má rí ẹbí tèmi pa, kọ́ má rí ẹbí tiẹ̀ pa. But ó dùn sọ lẹ́nu àfi tí a bá gba Yorùbá nation ta lè control border wa, ìyẹn nìkan ló lè solve. If not, wà kọ́ gbọ́ ìpè, wọ́n ti jí family ẹ̀ gbé, wọ́n ti jí uncle ẹ̀ gbé, wọ́n ti pa, wọ́n jí lọ, àmọ́ ibi tó wà, wọ́n ní kó wá sanwó. Kò ń ṣe ìpè. It is happening right now. Free Mazi Nnamdi Kanu. He's not a criminal. Release him and let him go. Free Omoyele Sowore. We don't know where the Diata is. Free every Nigerians that want to be free. They might not agree with us, but free them. A lot of Nigerians are living in fear on a daily basis. I see the pains. The bank tweety comment, especially if they follow Iru Girl and Reno and some other people like that, David Oyende and so many people like that. Emma can comment. Every pain lara money. They don't have to agree with us, but Nijoti Nigeria about deep maybe they will start having a different views about Nigeria. They are educated, but they do not agree with us. But we must still also remember them. Let us remember that people were killed in Nigeria on the 20th of October. Prior to that and after that, will they ever get justice? Will they ever get justice? Will they be compensated? Omotolopa stab ní Alimosho local government area in the last couple of weeks. What has happened? That's the end of it. Life moves on. Èyí tí wọ́n pa tí ìyá ẹ̀ fọ́ lójú, ìjẹ́yàn kankan béèrè wọn. Àwọn ọmọ tí wọ́n bá sùn tó dis virginity wọn, ọmọ 15, 16 àti ìyá àgbàlagbà bí àyà tó ti wà ní monopause tí Fúlàní gbá nǹkan síbẹ̀, ẹ̀rí kó máa dá wàhálà sílẹ̀. Think about all these things. We are not sitting here because, we are not trying to, or we are trying to make problem in Nigeria. The problem is there already. We're just looking for solution. That solution might not be your own way. You don't have to agree with me, but you know that on a Sunday like this, the terrorists are waiting to kidnap somebody. Tó bá máa fi dàárọ̀ ọ̀la, àgbọ̀ story yẹn. Ó dàárọ̀, ó dàbọ̀. Bye for now. Ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé, ọ̀mọ̀wé ń bẹ, àgbẹ̀ ń bẹ, iṣẹ́ ọnà ń bẹ, kákónimọ́ra. Ọmọ Yorùbá ni. Kákọ́nilé, káyẹ́ni sí. Ọmọ Yorùbá ni. Ká sọ̀rọ̀ tútù tó yọbi lápò. Ọmọ Yorùbá ni. Òwe ìbáwí. Ọmọ Yorùbá ló pa. Òwe ìkìlọ̀. Ọmọ Yorùbá ló pa. Òwe ìwúrí. Ọmọ Yorùbá ló pa. Bọ́rọ̀ bá sọnù. Òwe la fi wá. Àkàlò
èdè ńkọ́. Ọmọ Yorùbá ló ń lò. Ibi gíga. Ibi gíga gíga lọ́mọ Yorùbá yóò máa lọ. Ibi gíga gíga lẹ́tí máa rọ́mọ Yorùbá. Ibi gíga gíga lẹ́tí máa rọ́mọ tuntun wá. Ẹ ò ní rí wa nílé, ẹ ò ní rí wa lẹ́yìn. Ibi gíga lọ́mọ Yorùbá yóò máa lọ. Adéwálé fún wa ibi gíga dàǹkọ́jọ́ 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 ibi gíga dàǹkọ́ṣù. Bẹ́ẹ̀ ni o, iwájú iwájú lójúkùn ń gbé. Òkè níjọ́, òkè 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 lẹ́yìn fún.